ojú wa tó lé ojú wa tó kó. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé níbi tí ẹ ti lórí ọ̀fẹ́ láti mọ̀ ń wò wá. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin brothers àti ẹ̀yin sisters. Mo kí yín pé ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ti lórí ọ̀fẹ́ láti mọ̀ wò wá báyìí lórí ìkànnì Àràbà tẹlifíṣàn. Inú mi dùn dáadáa lónìí torí pé òní jẹ́ ọjọ́ tó yàtọ̀, ọjọ́ tí a ti yàn. Ọlọ́run ọba ló bá wa yàn án, ó dẹ̀ tún jẹ́ kí ó ṣeé ṣe fún wa kọjọ́ yẹn ó wá sáyé lónìí. Agbára wa kọ́, ipá wa kọ́, kò sóhun tá a mọ̀ ọ́n sọ, kódà kò sóhun tá a mọ̀ ọ́n ṣe, ṣùgbọ́n àánú la kúkú rí gbà lọ́wọ́ ọba dẹ́dàá tó fi fún wa lórí ọ̀fẹ́ ká tún lè gbóhùn ara wa. Mo wá kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ Yorùbá, ìyẹn òmìnira Yorùbá tó jẹ lógún, tá a fọwọ́ tó níláárí, tá a fi mú wípé kíran Yorùbá ó kúrò lóko ẹrú Fúlàní, bóun ló ṣe pàtàkì. Lágbára Ọlọ́run wá gbàládùá gbogbo wa pátápátá, àjọ wọlé ìlérí ni. Gbogbo ohun tó bá fẹ́ dúró bí ìdíwọ́ ìdènà fún wa láti má wọlé ìlérí, Ọlọ́run ọba Elédùmarè yóò bá wa ká wọn kúrò lójú ọ̀nà wa láṣẹ Ìdùmarè. Mo ní ayọ̀, inú mi dùn lónìí láti sọ fún yín pé àkànṣe ètò tí mo ní ó máa wáyé lónìí pẹ̀lú ẹ̀gbọ́n mi dáadáa, Mr. Ọlá Mike. Ètò yẹn náà láti wáyé o, ètò ti bẹ̀rẹ̀ lóní pẹrẹu. Gbogbo ẹ̀yin yẹn wa, ẹ má wàá gbàgbé bá ṣe máa ń ṣe, àti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ máa bá wa láìkì ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wọlé, kẹ́ẹ̀dẹ̀ máa bá wa ṣíà ẹ̀. Ṣe rí nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò lónìí, nǹkan tó lágbára ni. Ẹ bá ń pe gbogbo àwọn ọmọ Yorùbá wọlé torí a fẹ́ tú nǹkan lónìí ni. Kí dẹ̀ la fẹ́ tú, ó ní í ṣe pẹ̀lú báwo ọmọ Yorùbá ó ṣe bọ́ lóko ẹrú. Ẹ rí i pé àwọn plan tó lágbára kan, àwọn kàbá kan, wọ́n ti ṣe kíni, wọ́n ti ní àwọn plan lóríṣiríṣi. Ṣùgbọ́n Mr. Ọlá Mike wà ń kalẹ̀ lónìí láti yànnàná àwọn nǹkan kan fún gbogbo ọmọ Yorùbá kó lè yé wa, ká lè rí àṣírí àwọn ará bí yìí. Ibi tán bo àwọn èèyàn wa lójúdé tó, ó ti tó gẹ́, òpin ti dé. Ìdí náà nìyẹn tí ẹ̀gbọ́n mi dáadáa ṣe wà pẹ̀lú mi lónìí lórí ètò. Mr. Ọlá Mike, ẹ jọ̀ọ́ sà, ẹ bá mi kí gbogbo àwọn ará ilé. Wọ́n ti ń retí yín pé inú àwọn máa dùn láti rí wọn lónìí, ṣùgbọ́n thank God wípé Ọlọ́run jẹ́ ó ṣeé ṣe kẹ́ wà pẹ̀lú wa lónìí. Ẹ bá mi kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé níbi tí wọ́n ti ń wò wá sà. Hello sà, tí ẹ bá ń gbọ́ mi dáadáa. Bẹ́ẹ̀ ni mò ń gbọ́ yín. Mo ní pé àwọn èèyàn ti ń retí yín. Mo fẹ́ kẹ́ bá wa kí gbogbo àwọn ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn ọmọ ọkọ Yorùbá tí wọn ò fi ọ̀rọ̀ Yorùbá tí wọn ò fi ṣeré, tó jẹ́ pé ká kúrò lóko ẹrú àwọn Fúlàní òun ló jẹ wọ́n lógún. Ẹ bá ń kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé tí wọ́n ti ń wò wá. Ẹ ṣe atọ́kùn. Mo kí gbogbo ilé o. Ẹ kú dédé wòyí, ẹ kú ilé, ẹ sì kú kalẹ̀. Ẹ kú àmójú, èmi náà kú àmójúbà yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo sì dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi Àràbà TV. Àjọṣe wa ò ní bàjẹ́ láṣẹ Ìdùmarè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà, olólùfẹ́ ìkànnì Àràbà TV àti olólùfẹ́ Mike Ọlá, a kí yín, a yìn yín láwo o. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ fi ń gbọ́ wa kò ní di. Gbogbo ibi tí ẹnikálukú yín tẹ ti ń ṣe kátàkárà, gbogbo ọ̀nà tí ẹnikálukú yín tẹ fi ń wá jíjẹ mímu, Ọlọ́run ọba Elédùmarè á jẹ́ kí gbogbo ìrìn àjò yín lórí bí ó ṣe dáa, á jẹ́ kó máa yọrí sí rere. Ẹ rí, mo sọ kinní kan lẹ́nujọ́ mẹ́ta yìí, mo gbọ́ gbólóhùn kan lẹ́nu àgbàlagbà oyè bàbá wa olóyè Sokoti alágbẹ̀dẹ ọ̀run.
mo wá di ọ̀rọ̀ yẹn mọ́wọ́, mo sọ di àdúrà, màá sì tún fi ṣe àdúrà fún gbogbo wa àtèmi gan alára mi lórí ìkànnì ká tó bẹ̀rẹ̀. Nígbà tí wọ́n ṣe fọ́nrán kan tí wọ́n ń bá brọ́dà wa dìgbòlùjà, tí wọ́n ń bá takùrọ̀sọ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, wọ́n sọ̀rọ̀ kan fún wọn ní ojú àná lọ. Ṣé ń gbọ́ mi? Ó ń gbọ́ yín dáadáa. Wọ́n ní ojú àná lọ, ó bá òní dọ́gba, ọ̀la ṣàgbà rẹ. Màá wá lo gbólóyìn máa fi ṣàdúrà fún gbogbo wa àtèmi gan tí mò ń ṣàdúrà lọ́wọ́lọ́wọ́. Gbogbo wa a ti ju àná lọ láṣẹ Èdùmàrè. Gbogbo nǹkan tá a wá fi àná wa ṣe ní ti dáadáa tá a rì mọ́lẹ̀ nítorí ọjọ́ iwájú wa, Ọlọ́run ọba ò ní jẹ́ ó bàjẹ́ níwájú wa. Lójú ayé wa, gbogbo tá a fi àná wa rì mọ́lẹ̀ kò ní bàjẹ́ mọ́ wa lójú láṣẹ Èdùmàrè. Òní wa tá a bá dọ́gba, tá à ń bá dọ́gba lọ́wọ́, gbogbo ohun tá à ń ṣe ní ti dáadáa lónìí, tá à ń rì mọ́lẹ̀ ní ti dáadáa lénìí, Ọlọ́run ọba ò ní jẹ́ ó bàjẹ́ mọ́ wa lọ́wọ́, Ọlọ́run ọba ò ní jẹ́ ó bàjẹ́ mọ́ wa lójú. Ọ̀la tí wọ́n wá lójú wa lọ yẹn, Ọlọ́run á jẹ́ kí ọ̀la wa kó sọ ìtàn rere nípa wa. Ọlọ́run á jẹ́ kí ọ̀la wa kó dáa ju ti àná wa àti òní wa lọ láṣẹ Èdùmàrè. Wá rí, mo wá fi kún, mo ní àná wa sọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ tí àná wa ti sọ kalẹ̀, Ọlọ́run ọba ò ní jẹ́ kó di aburú, Ọlọ́run ọba ò ní jẹ́ kó bàjẹ́. Òní wa ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, gbogbo ọ̀rọ̀ ní ti dáadáa tó ní wa ń sọ láṣẹ Èdùmàrè kò ní bàjẹ́ mọ́ wa lójú, kò ní. Òní wa ó tún sọ̀rọ̀ ju bó ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ láṣẹ Èdùmàrè. Gbogbo ọ̀rọ̀ tó ní wa wá ń sọ. Níbi gbogbo tẹ́ ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá, Mr. Ọlá Mike wọ́n wà pẹ̀lú wa lórí ètò, ṣùgbọ́n ó dàbí pé nẹ́tíwọ̀kì yẹn ló fẹ́ máa ṣe bákan, ṣùgbọ́n a rí kọ̀nẹ́ẹ̀tì wọn padà. Ṣe rí ẹ̀yin èèyàn wa bẹ́ẹ̀ ṣe ń wọlé, ètò tòní máa fa kíkí, yóò lágbá. Ẹ máa bá wa ṣe kíni, ẹ máa bá wa tẹ like bẹ́ẹ̀ ṣe ń wọlé, ó wà very very important. Ẹ máa bá wa tẹ like torí àwọn oníṣẹ́ ẹbí tí wọ́n fẹ́ máa ṣe kíni, fẹ́ máa lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti máa da ètò òru ká má bàa gbádùn ara wa. Ẹ máa bá wa tẹ like. Mr. Ọlá Mike wọ́n á tó darapọ̀ mọ́ wa. Tẹ́ bá wo ohun tá a fi ṣe àkòrí tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, mo ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹ wá gbọ́, as Mr. Ọlá Mike will be exposing what you don't know. Ìyẹn ni pé àwọn nǹkan tẹ́ ẹ mọ̀ nípa àwọn wo ni, nípa àwọn tí wọ́n sọ wípé àwọn fẹ́ múran Yorùbá lẹ́rú, nípa àwọn tí wọ́n sọ pé àwọn fẹ́ gba ilẹ̀ Yorùbá ní tipátipá. Ẹ wò fọ́nrán kan bẹ́ ń bì lónìí tá a máa fi hàn wá, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà Mr. Ọlá Mike wọ́n á ṣe kíni, wọ́n á darapọ̀ mọ́ wa. Bẹ́ẹ̀ ṣe wá ń wọlé kó lè kan gbogbo àwọn èèyàn wa lára, torí ní tá a fẹ́ tú lónìí yóò wúlò fún gbogbo ọmọ Yorùbá pátá. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn ẹ máa bá wa share ẹ̀ sí gbogbo group tẹ́ ẹ mọ̀, bó jẹ́ lórí WhatsApp ni o, bó jẹ́ lórí Facebook ni o, tẹ́ ẹ mọ̀ pé àwọn ọmọ Yorùbá ló pọ̀ ńbẹ̀, ẹ máa bá wa share ẹ̀ síbẹ̀. Bá a ṣe ń gbìyànjú láti ṣe kíni, láti reconnect Mr. Ọlá Mike. Like yẹn sì rèé, ẹ mọ́ gbàgbé nǹkan ó ṣe gíní, bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀ lónìí, àlàáfẹ́ tú nǹkan, a gbọ́dọ̀ continue láti máa wà nínú òde. Ṣé bẹ́ẹ̀ ti ráwọn nǹkan kan tó ṣẹlẹ̀ lẹ́nu àná, gbogbo ẹ̀ náà lágbéyẹ̀wò lá sọ̀rọ̀ lórí, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń wọlé tẹ̀ ń darapọ̀ mọ́ wa yẹn, ẹ mọ́ gbàgbé, ẹ mọ́ bá wa share kó dọ́dọ̀ gbogbo àwọn ọmọ ọkọ Yorùbá, kó dọ́dọ̀ even ọ̀tá Yorùbá, àwọn tó ní Yorùbá pópó ẹrú náà máa wà, ẹ share kó dọ́dọ̀ wọn. Gbogbo wọn ò ṣe kíni, wọn lọ́pṣà, àwọn ò sẹ́rú mọ̀, níbi adédúró yìí òmìnira ni, Yorùbá nation ni, kò sí tó kù lẹ́yìn ẹ̀ ju ká ṣe kíni, ju ká gba ilẹ̀ wa lọ. Bí mo ṣe ń gbìyànjú láti pé bàbá wa padà kí wọ́n darapọ̀ mọ́ wa ní orí ètò padà. Ẹ̀yin èèyàn wa, àwọn nǹkan kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara lánàá òde yìí tó jẹ́ pé ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ jọjọ. Ó ṣe kíni, ó jẹ́ nǹkan tó ń bani nínú jẹ́ jọjọ. Ẹ rí i pé ojoojúmọ́ là ń pariwo, ṣùgbọ́n tó ṣe ni láàánú ni wípé
àwọn kan sì ń rò wípé wọ́n sì ń dá òtù náà ni nàláì náà sì ń pè é. Àwọn bàbá wa sì bọ̀ wípé bẹ́ẹ̀ yóò bá ṣe kí ni bẹ́ẹ̀ yóò bá ra irọ́ ń gbà míì kò ní rò òótọ́. Ẹ rí i pé tá a bá ní information kan tá a bá jù ú ta kò ń ṣe pé bóyá a jù ú ta láti dàlúrú ṣùgbọ́n torí pé a kí ẹ̀ pẹ̀lú àwọn ọmọ Yorùbá ara wa la ṣe ń sọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé mo fi fọ́nrán bàbá ìmáàmù ilẹ̀ Yorùbá kan hàn lánàá ṣé wọn pé mo sọ fún yín pé fọ́nrán yẹn ti pẹ́ díẹ̀ o. Ẹ wá wo ohun tó wá ṣẹlẹ̀ lánàá yẹn náà bákan náà. Bàbá yẹn pa àwọn èdè kan lánàá yẹn wọ́n pe àwọn èdè kan fẹ́yìn tẹ́ ẹ̀ láǹfààní láti wò ó màá tún ṣe kí ni màá tún fi fọ́nrán yẹn màá tún fi hàn yín lénìí. Ẹ wàá mọ̀ pé tá a bá jáde síta tá à ń sọ̀rọ̀ èmi ò sọ fún yín pé mo ríran get èmi ò sọ pé wòlíì ni mí mi ò dẹ̀ sọ pé àfáà ni mí mi ì dẹ̀ ní pé Ọlọ́run fi nǹkan kan hàn mí kẹmọ́ sì mí gbọ́ o I'm not saying that but àwọn nǹkan kan wà tá a bá wo bó ṣe ń lọ tá a rí àwọn ìgbésẹ̀ bí nǹkan ṣe ń lọ àwa máa ń fi àwọn information kan síta tó yẹ pé tá a bá dẹ̀ fi síta tẹ́ ẹ bá dẹ̀ mú lò tẹ́ ẹ bá kíyèsí ara ń pa ẹ̀ ẹ rí wípé àná alánà yìí ni mo fi ọ̀rọ̀ tí bàbá yẹn tí wọ́n sọ pàápàá jùlọ nípa ìpínlẹ̀ Kwara pàápàá nípa àwọn Fúlàní bí wọ́n ṣe rápálá wọ Kwara State Ìlọrin tó fi wádìí pé wọ́n wá ń ṣe kíni wọ́n wá ń gbilẹ̀ wọ́n ràn mọ̀ bí iná orí káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Màá fi fọ́nrán yẹn màá fi hàn yín torí pé ṣe rí àwọn tó ń jẹ́ àgbà ní tí wọ́n rí àwọn bàbá sọ pé ní tójú àgbà rí tó fi jìn bójú ọmọdé bá rí ojú yẹn ó ṣe kíni yóò fọ́ pátápátá ni o. Torí ẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá àkókò ti tó fún wa báyìí kí gbogbo wa ó jí lójú oorun torí àwọn Fúlàní tí wọ́n jọ́ta Yorùbá tá à ń bá fà yìí àwọn ò dúró ojoojúmọ́ ni wọ́n ń ṣe kíni ni wọ́n ń plan ojoojúmọ́ ni wọ́n ń gbé àwọn strategies míì jáde. Ẹ rí wípé bí ọjọ́ bíi mélòó kan ṣètò kan sẹ́yìn tí a mẹ́nu kan Ìbà Gani Adams tó jẹ́ pé oríṣiríṣi àwọn èèyàn sọ̀rọ̀ àwọn kan náà ń kọ́mẹ̀ǹtì tí wọ́n ń tán rò pé bóyá à ń bú Ìbà Gani Adams ọ̀rọ̀ pé bóyá à ń bú Ìbà Gani Adams kan lélẹ́yìí ṣùgbọ́n a ṣètò yẹn ṣùgbọ́n ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara lánàá. Ẹ rí i pé tẹ bá wò dáadáa àwọn ẹgbẹ́ OPC ọ̀nà méjì náà wà ipa méjì náà pín sí faction méjì ni wọ́n ṣùgbọ́n lánàá nípínlẹ̀ Kwara wọ́n kọlu faction ti Ìbà Gani Adams. Ṣé ń gbọ́ mi tí wọ́n náà kọlu o ara tá à ń sọnù o n tó ń ṣẹlẹ̀ ní location 419 nìyẹn o ibẹ̀ tó ti rí wọn ti ṣe pé wọ́n ti ṣe pé ara tá à ń sọ nìyẹn. Tá a bá ń jáde tá à ń pariwo bá a lè kọ̀ntínù nínú òkùnkùn a lè kọ̀ntínù láti máa gbérùgbé ayé báyìí a mọ n tá à ń sọ n tá à ń sọ ó ṣe kí ni ó yé wa kò ń ṣe pé bóyá akórìíra ẹnìkan àbá ń bẹ èèyàn kan jẹ́ àbá ń try láti bring èèyàn kan down no kò sí tó jọmọ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n gbogbo tó ń ṣẹlẹ̀ ní location 419 ẹ̀yin èèyàn wa ibi abadé báyìí tẹ́ bá ń gbọ́ kò ṣeré ní Moscow ibẹ̀ gan ló wà láwà báyìí. Ẹ̀yin èèyàn ẹ mọ́ gbàgbé bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn ẹ mọ́ bá mi share ẹ̀ kẹ́sì mọ́ bá mi ṣe kíni ẹ mọ́ bá mi like ẹ̀ ẹ mọ́ bínú láìpẹ́ láì jìnnà ẹ mọ́ rójú mi ń sìn wọ́n tó ti ṣe kíni wọ́n ti pa bí wọ́n ṣe máa ń pa ariwo tá à máa ń pa lójoojúmọ́ nù wípé a lè máa gbégbé ayé lọ báyìí. Ṣé ọ̀rọ̀ àti ṣe náà tó nítumọ̀ fún aráàlú ó ṣe wá di rocket science. Tá a bá ń pariwo wípé ẹ̀yin èèyàn wa ẹ dẹ̀yìn lẹ́yìn àwọn olóṣèlú á dàbí ìgbà tá à ń sọ̀sọ́kúsọ ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lánàá tí fọ́nrán tí mo fi hàn yín ẹ wo iye èèyàn tó bá tẹ̀mí wọn ṣòfò látàrí wípé wọ́n ṣe kíni wọ́n ń tẹ̀lé olóṣèlú látàrí tọ́rọ́kọ́bọ̀ owó tí ò nítumọ̀ tí wọ́n fún wọn ẹ wò bí wọ́n ṣe pa àwọn ènìyàn tí wọ́n jólé tí wọ́n bà dúkìá jẹ́. Ẹ rí i pé ìṣòro yẹn ó ṣe kí ni ìṣòro yẹn pọ̀. Ìṣòro yẹn ṣe kí ni ó pọ̀ tá a gbọ́dọ̀ dìde tá a gbọ́dọ̀ yanjú. Ó là wá ṣe ń jáde la ṣe ń ké lójoojúmọ́
kò easy kéèyàn ó jáde kéèyàn máa get, it's not easy. àwọn kan wọ́n ń rí wa bí ọ̀tá ni, àwọn ò dẹ̀ bẹ́ anybody ṣọ̀tá, nǹkan táwa ń kàn ń sọ táwa rán mọ́nu ó ní wípé ìran Yorùbá ò ṣẹrú mọ́, wípé a lè tẹ̀síwájú. wọ́n ní ìran mẹ́ta yìí tòsí ni, ẹ wo iye ìran tó ti tòsí, ẹ wo iye àwọn ọmọ ológo táwọn pípì náà ti ṣe kíni tí wọ́n ti fẹ̀mí wọn ṣòfò dànù. ṣerú gbé ayé táwa tẹ̀síwájú tá là máa gbé lọ́nu kò possible. torí ẹ̀ làwọn ṣe máa jáde là ṣe ní dákẹ́. bẹ́ẹ̀ ni a ní dákẹ́. gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ ń darapọ̀ mọ́ wa, Mr. Olamide ó join wa ń sìn, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jọ̀ọ́ ẹ má bínú, wọ́n á padà join wa ń sìn. bẹ́ẹ̀ ṣe ń join yẹn ẹ má bá mi like, àwa tá a like ò tí ì pọ̀ rárá, torí tá a fẹ́ tú lálẹ́ yìí inú òbí àwọn ará bí o, Ọlọ́run gbọ́ kò sọ pé tá a fẹ́ rí dá sí, inú ó ṣe kíni, inú òbí wọn, wọ́n á dẹ̀ fẹ́ lo gbogbo táwọn náà ní láti ṣe kíni, láti má jẹ́ kétò yìí kó ṣe kíni, kó tẹ̀síwájú, láti má jẹ́ agbádùn ara wa lórí ètò yìí lálẹ́ yìí. torí ẹ̀ gbogbo ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká tètè ṣe, ká tètè mọ láìkí ẹ̀, ẹ jẹ́ ká tètè ṣe, ká tètè mọ láìkí ẹ̀, torí tó bá ti ríbi tó òótọ́ ọ̀rọ̀ bá ti ń jáde ìmọ̀ ń jó wọn lára ni. a dẹ̀ lè continue báyìí, never. a lè ṣe kí ni, a lè continue láti máa smile and suffering. wọ́n ní ìran mẹ́rin ò ń tòsí ni, àìmọye ìran tó ti tòsí báyìí, àìmọye ẹ̀mí tó fi ń ṣòfò lójoojúmọ́. ṣé ìyẹn wàrà wà á jókòó tì? a lè jókòó tì, torí ìyẹn gan ni Mr. Ọlá ṣe wà lónìí. ṣẹ́rí tá a fẹ́ tú lónìí ẹjọ́ ó lágbára. ẹ̀yin èèyàn wa mo fi Ọlọ́run bẹ̀yìn, ẹ rí pé mi ò bẹ̀yìn tó báyìí, rí pé kí ẹ má bá mi share ètò, ẹ jọ̀ọ́ bá mi share ẹ̀, ètò yìí gbọ́dọ̀ rìn. torí aláǹgbá ó gbé nǹkan àánú lónìí, pẹ́pẹ́yẹ ó gbé nǹkan, I'm telling you, á tú nǹkan lónìí. ṣẹ́rí àwọn nǹkan kan, àwọn àṣírí kan wà tọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò mọ̀, bẹ́ẹ̀ ni òun la kó wá lónìí tá a fẹ́ tú àwọn àṣírí tẹ́ ẹ̀ mọ̀ yẹn. inú mi ṣe dùn wípé bàbá wa Mr. Olamide, I trust him. ẹ mọ̀ wípé bàbá yìí wọ́n máa ń ṣiṣẹ́ àwọn ìwádìí wọn fẹ́nẹ́fẹ́nẹ́ ni, bóyá ẹ gbàgbọ́ o, bóyá ẹ gbàgbọ́ o, Mr. Olamide kò ní wá kán wá máa sọ ohun tójú wọn tó. ọlọ́mọ mu wa, ọlọ́mọ ṣe kíni, ọlọ́mọ mu wa. ẹ máa bá mi share ẹ̀ kó mọ̀ dọ́dọ̀ àwọn èèyàn wa, ẹ máa bá mi share ẹ̀ gbogbo àwọn groups ọmọ Yorùbá tẹ́ ẹ mọ̀, ẹ máa bá mi ṣe kíni, ẹ máa bá mi jù ú bẹ́ẹ̀, ẹ máa bá mi jù ú bẹ́ẹ̀, torí àkókò wa ti dé tílẹ̀ Yorùbá ó ṣe kíni, tí ó gbòmìnira pátápátá kúrò nínú ìdè, tí ó gbòmìnira pátápátá kúrò lábẹ́ àwọn olóṣèlú tó jẹ́ pé personal interest wọn nìkan ló jẹ wọ́n lógún. àní àkókò ti tó tí ìran Yorùbá tí ó kúrò lábẹ́ ìgbèkùn Fúlàní. bàbá yẹn sọ lánàá, wọ́n ní ṣe bẹ́ẹ̀ rí, wọ́n ní wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́n gbà lọ́rin, wọ́n ṣe gbà lọ́rin tán wọ́n dẹ̀ lo system láti ṣe kíni, láti wọ gbogbo ilẹ̀ Yorùbá. a sì wá fura, a ṣe kíni, a fura. ẹ jẹ́ kí n fi fọ́nrán ti bàbá ìmáàmù, ẹ jẹ́ ń wá, tí mo bá rí màá fi sí, tí n bá fi sí ẹ lè ṣe kíni, ẹ kí Mr. Olamide kan tó join wa, màá fi sí nsìn, tí n bá ti fi sí tán ẹ mọ̀ wù yẹn lọ. Mr. Olamide yóò join wa láti fìdí mú, láti fìdí ìdí nǹkan tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, láti fìdí ẹ̀ múlẹ̀ kẹ́ lè mọ̀ pé tá a bá kàn wá bí tá à ń sọ̀rọ̀, a kàn wá bí wàá máa sọ story, a wá bí láti máa ṣe kíni, láti máa sọ story. gbogbo wọn bàbá tẹ̀dẹ̀ ń rí yẹn, tí wọn ò bá rí wọn ò ní ṣe kíni, wọn ò ní sọ. tí wọn ò bá rí wọn ò ní ṣe kíni, wọn ò ní sọ. tẹ́ ẹ bá ti rí wọn tó bá ń sọ̀rọ̀ ó ní reason. àgbàlagbà tó ṣe kíni, tí ń làágùn, tí ń làágùn, àwọn Yorùbá sọ pé ẹkún ní sùn. wọ́n ní kíni, ẹkún ní sùn. ẹjọ́ mò ń bọ̀ ẹ̀yin èèyàn wa. ẹkún ní sùn. tẹ́ bá ra wọn bá lélẹ̀, tẹ́ ra wọn akọni ọmọ Yorùbá tí wọ́n ṣe kíni, tí wọ́n ń jáde, tí wọ́n ń sọ̀rọ̀,
Mr. Ọlámike Ifágúgù tó ń jáde tó ń sọ̀rọ̀ ṣe rò pé nǹkan mi wà mẹ́ta fẹ́ gbà ní kò sí nǹkan mi nǹkan tá a fẹ́ gbà ń bẹ̀ ni pé kí ìran Yorùbá ó kúrò nínú de àbọ́jọ́ wo la fẹ́ ṣerú dà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa àwọn ọmọ Yorùbá tó ti làmìlaka ló wà ní diaspora ló wà lókè òkun tí wọ́n lè wálé wọ́n ṣe tán láti wá túnlẹ̀ bàbá wọn ṣe ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n lè wálé ẹni tó wálé ń jò ní l'Ógbómọ̀ṣọ́ kí ló gbẹ̀yìn ẹ wo bọ́n ṣe ṣe torí ẹni gbogbo wa gbọ́dọ̀ dìde tán níbi tá a dé dúró yìí ká gbára wa báyìí torí tá a bá kọ̀ tá a gbára wa báyìí ewu ń bẹ lóko alóńgẹ́ gan fúnra ẹ̀ ewu ni mo ní alóńgẹ́ gan fúnra ẹ̀ ewu ni ìdí nìyẹn ẹ̀yin èèyàn wa bẹ́ẹ̀ ṣe ń join ẹ mọ̀ bá ń láìkí ẹ jọ mo fọlọ́run bẹ̀ yín àwọn ará bí ń bẹ láàrin wa ẹ mọ̀ rò pé gbogbo ọ̀tá ń wò wá yìí gbogbo ọ̀nà ṣe kí ni gbogbo ọkọ ló fẹ́ràn wa o ọ̀tá ń bẹ láàrin wọn o ọlọ́gbọ́ àwọn ọ̀tá ń bẹ láàrin wọn o ok ẹ ló sà ṣé ń gbọ́ mi sà ẹ ká lẹ́sà Mr. Ọlámike ó dà pé wọn àti ìgbọ́ mi o ẹ ló sà. tí ẹ bá ń gbọ́ mi sà ẹ bá mi kí àwọn èèyàn wa kán lè mọ̀ pé ẹ ti dé padà. ó dà pé wọ́n ti mọ̀ gbọ́ mi o. hello sà. mo ń gbọ́ yín. ẹ má bínú sà a ti dé padà sà. ẹ jẹ́ kí a wá ká bẹ̀rẹ̀ bó a ṣe fẹ́ ṣe ká má wulẹ̀ fi àkókò àwọn èèyàn wa ká má fi wọn àkókò wọn ṣòfò ká bọ́ síbi tá à ń lọ straight n tá a fẹ́ tú ká tú n tá a fẹ́ kó yé gbogbo àwọn ọmọ Yorùbá lónìí kó yé wọn. bẹ́ẹ̀ni. ẹ ń bá mi kí àwọn èèyàn wa lọ lẹ́ẹ̀kan ó yẹ bá mi kí wọn ká wá wọnú ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí lọ sà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́yìn tí mo ṣe àdúrà tán mo kí gbogbo àwọn èèyàn wa mo ní wọ́n káàbọ̀ sórí ètò mo wá ní mo bẹ̀ wá mo rọ̀ wá pé kí wọ́n dé lórí YouTube wọ́n fẹ́ràn jùlọ tó bá ti ń di pé ó jẹ́ àwọn ọ̀rọ̀ òótọ́ ẹ̀wọ̀n kan ní òótọ́ ọ̀rọ̀ bí ọmọ ìyá àsọkúsọ ni ó máa ń káwọn èèyàn tí rọ̀rọ̀ bẹ́ẹ̀ bó tí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ bẹ́ẹ̀ tó bá ta bá lára ó máa ń ká wọn lára wọn á máa wá gbogbo ọ̀nà láti rí i pé àwọn èèyàn ò rírú nǹkan bẹ́ẹ̀ gbọ́ ni mo wá fẹ́ bẹ àwọn èèyàn wa mo fẹ́ rọ̀ wọ́n bébì ṣe máa ń sọ mo ní ẹ pé gbogbo ẹni tó bá ní òun jẹ́ ìkan gbòógì nínú ojúlówó ọmọ Yorùbá gbogbo ẹni tó bá sọ wípé òun fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá ẹni tó bá fẹ́ràn ìkànnì Àràbà ẹ pè wọ́n ẹni tó bá fẹ́ràn ìkànnì Mike Ọlá ẹ pè wọ́n ẹni a wà lórí Àràbà TV lórí YouTube ṣé wá ráwọn kan wà tó jẹ́ pé wọn ò fẹ́ràn wa o àwọn ìjẹ́ fẹ́ rí wa wọn ìfẹ́ gbóhùn wa ṣùgbọ́n bó ṣe wu Ọlọ́run ọba mi ló máa ń sọlá ó kàn mọ̀ọ́mọ̀ ó dá wa ó wá fọ̀rọ̀ yìí ó fi sí wa lẹ́nu ó ń fi àwọn àṣírí hàn wá ó ní ká mọ jáde ká mọ sọ pé tá a bá sì ti ń sọ wọn ní choice wọn á wá gbọ́ náà ni ẹ pé gbogbo wọn náà ẹ ní kí wọ́n jáde kí wọ́n tún wá gbọ́ pé tọ̀ gbogbo bí wọ́n ṣe ń ṣe gbogbo ohun tó wà nínú wọn tó ń gbé pamọ́ Ọlọ́run ọba mi ó tún ti tú síta o ẹ káàbọ̀ sórí ètò. Mr. Ọlámike ẹ káàbọ̀ sà ẹ wá jẹ́ á bẹ̀rẹ̀ báyìí ká má wulẹ̀ fàkókò àwọn èèyàn wa ká má fàkókò wọn ṣòfò. ẹ̀yin èèyàn Mr. Ọlámike ṣètò kan gbà kan mo mọ̀ pé ìtẹ́ bá ń fọ́lò wọn dáadáa àti tẹ́ bá ń fọ́lò wọn lórí ìkànnì yìí ẹ lè lórí ọ̀fẹ́ kẹ́ ẹ ti gbọ́ ṣùgbọ́n àwọn nǹkan kan wà nínú fọ́nrán yẹn tí ò yé yín tẹ́ ẹ bá gbàgbé nígbà kan ẹni tí wọ́n fà jáde gẹ́gẹ́ bí igbákejì aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí igbákejì táwọn jọ díje lọ́dún 2023
ó sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò ṣe kíni tí wọn ò kíyèsí, ọ̀pọ̀lọpọ̀ kàn gbọ́ ṣùgbọ́n ọ̀rọ̀ tó lágbára ni. ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló dìde ìgbà tí wọ́n fa Kazeem Shettima síta pé ẹni tí ó jẹ igbákejì aṣíwájú rẹ̀ o lọ́dún 2023 àwọn kan takò wọ́n ní muslim kò yẹ kó rí bẹ́ẹ̀. àwọn kan sọ wípé ẹni tẹ́ ẹ lọ gbé wá yìí ṣé ẹ gbàgbé ó mọ̀ ti jẹ gómìnà nípínlẹ̀ Borno àmọ̀mọ́ bó ṣe rí ìgbà tí ẹ̀ mọ̀ ní nǹkan báyìí nǹkan báyìí mọ̀ ṣẹlẹ̀. ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wò pé kò kàn wá jàre gbogbo ìyẹn ò ní mí nì. ṣùgbọ́n àwọn àṣírí kan ń bẹ tí ò yí ẹ̀yin tá a fẹ́ kó yé yín. Mr. Mike, ṣé ká kọ́kọ́ ṣe fọ́nrán yẹn díẹ̀ náà ni àbí kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín sà? Mi ò gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ tán towards the end. Ó ń lọ ó ń bọ̀. Ok, ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa báyìí sà? Mo ń gbọ́ yín báyìí. Nǹkan tí mò ń béèrè ni wípé ṣé ká kọ́kọ́ fi fọ́nrán yẹn hàn àwọn èèyàn ni àbí kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín ká wá bọ́ sórí fọ́nrán yẹn? Màá kàn kọ́kọ́ la àwọn èèyàn wa lọ́yẹ̀ ohun tá a fẹ́ kàn ṣe àkíyèsí lórí fọ́nrán yẹn. A wá bẹ̀ wọ́n pé tẹ́ bá ń play fọ́nrán yẹn ó ṣeé ṣe tí n bá ti ń gbọ́ àwọn kókó ọ̀rọ̀ kọ̀ọ̀kan nínú fọ́nrán yẹn ó ṣeé ṣe kí n ní kẹ́ ẹ dá dúró kí n pàkíyèsí tí àwọn èèyàn wa sí kí n sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣé mọ̀ pé èmi fẹ́ràn wípé ká máa ṣàpẹẹrẹ ọ̀rọ̀ kó jọ yéra wa kó má dàbí pé wọ́n kàn ń parọ́ àbí wọ́n ń wá àwáwí kó lè yé àwọn èèyàn wa dáadáa. Kódà tẹ́ bá play ẹ̀ débẹ̀ tí n bá ṣàlàyé ẹ̀ tí n bá tọ́kàn yín bá sọ fún yín pé lẹ́yìn tí n bá ṣàlàyé tán pé kẹ́ ẹ tún tú àárín yẹn gbé sẹ́yìn kí wọ́n gbọ́ dáadáa. Ó láwọn kókó ọ̀rọ̀ tó wà nù ọ̀rọ̀ tí arákùnrin yìí tí ó sọ. Ṣé ẹ rí ohun tó burú jù fún ọmọ ẹ̀dá èèyàn láyé ni wípé èròǹgbà nú ẹ ọ̀rọ̀ tó fẹnu ara ẹ sọ èròǹgbà nú ẹ ni. Ó máa ń ṣòro fúnyàn láti wá padà wá jáde láti ní kò rí bẹ́ẹ̀. Fún gẹ́gẹ́ bí àpẹẹrẹ ẹ jẹ́ n pàkíyèsí yín sí kinní kan. Èèyàn tí wọ́n ń pè ní Yísà Pàǹtàmì tí wọ́n fi sí ara wọn tí wọ́n jọ ń ṣèjọba tó jẹ́ pé òun ló ń ṣe alákòóso gbogbo nǹkan tó jọ mọ́ ọ̀rọ̀ tẹkinọ́lọ́jì mọ́ à ń gbé nǹkan àṣírí bí information lórí afẹ́fẹ́. Ẹ rántí pé ìgbà kan tí wọ́n fẹ́ fi jẹ ohun tí wọ́n fi jẹ àwọn èèyàn dìde pé rárá ọ̀rọ̀ tí arákùnrin ti sọ sẹ́yìn àti àwọn ohun tó ṣe irú ẹni kọ́ ló yẹ kí ẹ fi sírùpò yìí. Àmọ́ ẹ mọ̀ pé wọ́n fi sí nítorí pé àwọn náà nílùú àwọn ará òkè ọya náà nílùú àwa kàn ń tanra wa ni. Àwọn kọ̀ọ̀kan tó wà láàrin wa tí wọ́n ń wá nǹkan tí wọ́n jẹ àwọn náà kàn ń kó wa jẹ tán ń kó wa sábẹ́ ibi tí ò yẹ kán kó wa sí tán ní kò sí láburú. Ìgbà tí wọ́n fi Yísà Pàǹtàmì jẹun tán fi jẹ tán ṣe bí gbogbo yín lẹ rí gbogbo aburú tó ń ṣẹlẹ̀ tí wọ́n dẹ̀ ń sọ fún yín wípé wọn ò rójútu ẹ̀ wọn rí bí wọ́n ṣe fẹ́ ṣe ojoojúmọ́ wọ́n dẹ̀ ń gbérọ́ jáde. Ẹ bira yín léèrè báwo ni intelligence gbogbo bínú ọgbà ilé ẹ̀kọ́ṣẹ́ ọmọ ológun tó dàbí yunifásitì àwọn ọmọ ológun ní Nàìjíríà báwo ló ṣe ń dọ́wọ́ àwọn agbésùmọ̀mí tó fi mọ bínú bẹ́ẹ̀ ṣe rí àtàwọn èèyàn tó wà ń bẹ̀. Àwọn èèyàn wo ló wà ń bi ìṣàkóso wípé ó yá ẹ lọ bẹ̀ níjọ́ báyìí báyìí láago báyìí báyìí á ti ṣètò lẹ̀ fún yín yóò dẹrùn láti wọlé láti ṣe gbogbo nǹkan fẹ́ ṣe. Báwo náà ṣe ní information bí ọgbà ẹ̀wọ̀n yẹn bó ṣe wà ìgbà tó jẹ́ pé ara wọn ó wà lára àwọn tẹ́ ti kó sí ara wọn tó ń ṣàkóso kò sí information tó fẹ́ kọjá tí Yísà Pàǹtàmì tí ò mọ̀ ń pa ẹ̀. Bẹ́ẹ̀mi àti yín ṣe ń sọ̀rọ̀ yìí tí orílẹ̀-èdè Nàìjíríà bá nílò agbára tí Amẹ́ríkà ní nǹkan tá à ń sọ ètò tá à ń ṣe yìí irú ipò tí Yísà Pàǹtàmì tó wà tó bá jẹ́ pé Amẹ́ríkà ṣe lágbára tí UK lágbára ni ó máa tó bá fẹ́ mọ nǹkan tá à ń sọ tó fẹ́ máa wò wá live láì join program yín irú ipò tó wà nìyẹn lélẹ̀ tó já sí pé kò sóhun tí wọ́n fẹ́ ṣe tó fẹ́ kọjá lórí nǹkan tá à ń pè ní ẹ̀rọ ayélujára tí Yísà Pàǹtàmì bá fẹ́ mọ̀ sí tí ò ní mọ̀ sí. Bí ò bá tiẹ̀ gbọ́ yóò rí aláàtì pé àwọn kan ń sọ̀rọ̀ kan ń bi báyìí báyìí wọ́n ti dárúkọ nǹkan báyìí báyìí. Trigger náà máa ń perú nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n máa ń fi sí inú àwọn tán bá ti write program wọ́n máa encode ẹ̀ síbẹ̀ wípé
tó bá ti píkì ọ̀rọ̀ báyìí kó trigger afẹ́mọ̀ kó dẹ̀ gbé IP address àbí kó gbé nǹkan báyìí wá afẹ́mọ̀ ibi tí wọ́n ti ń sọ. Òun ló ṣe máa ń fà ń gbà mí tán máa ní ẹlòmíì ó fẹ́ rìnrìn àjò wọn ní tó bá ti súnmọ́ airport má máa dárúkọ àwọn àdó olóró nǹkan nítorí pé tó bá ti dé agbègbè yẹn tó bá dárúkọ ẹ̀ ọlọ́pàá máa ṣùgbọ́ ẹni torí wọn mú ohun tó ń sọ gangan. So ẹ jẹ́ ká tẹ̀síwájú ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀ yẹn tẹ bá ti play ẹ̀ tá a bá ti gbọ́ kókó ọ̀rọ̀ tá a fẹ́ ṣàlàyé fún àwọn èèyàn lórí ẹ̀ kó lè yé wa dáadáa tó bá ṣeé ṣe ẹ̀yin náà ti máa gbá àwọn kókó ọ̀rọ̀ yẹn tẹ́yin náà bá ti gbọ́ ó lè ṣeé ṣe kẹ́yin gan ti gbọ́ kémi gan tó sọ̀rọ̀ ẹ dá dúró ẹ jẹ́ àṣàlàyé ẹ̀ fáwọn èèyàn wa ká ṣàpẹẹrẹ. láì wá fàkókò ṣòfò ẹ jẹ́ mú fọ́nrán yẹn wá fẹ́yìn èèyàn wa àá fi fọ́nrán yẹn sí ń sìn ẹ jọ ẹ farabalẹ̀ kẹ́ ẹ lè gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa gbogbo ọmọ Yorùbá tẹ́ ẹ tó rí Mr. Olamaiki ẹ mọ̀ pé mo sọ síwájú lẹ́ẹ̀kan kí ni Mr. Olamaiki fẹ́ gbà ń bẹ̀ tán bá wò pé òkè mo fẹ́ báyàn lórúkọ jẹ́ wọ́n ń ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn ṣùgbọ́n àwọn àṣírí tá a nílò kẹ́ ẹ lè mọ bí nǹkan tí àwọn Fúlàní yìí tí wọ́n ní lérò ó ṣe pàtàkì fún gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ àfarabalẹ̀ ká sì fi ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn wa kán lè gbọ́ ó yá ẹ jẹ́ mi fọ́nrán yẹn sí kí ibi tí fọ́nrán yẹn wọ́n fi sí ń sìn ẹ máa bá wa ṣí àìpẹ́ láwọn èèyàn wa kẹ́yìn náà sì farabalẹ̀ kẹ́ ẹ bá lè gbádùn ẹ̀ dáadáa ètò tálẹ̀ yìí ètò tó lágbára ni kò ṣeé mọ́ wò ni fún gbogbo ọmọ Yorùbá fọ́nrán yẹn màá fi sí ń sìn ẹ má bínú pé ó ṣe bí ìgbà tí gbogbo ẹ̀ ń ṣe kí ni gbogbo ẹ̀ ó balance dáadáa láìpẹ́ láì jìnnà ẹ má bínú sí wa ẹ rí fọ́nrán yẹn ń sìn bẹ́ẹ̀ wá ṣe ń wọlé ẹ̀yin èèyàn wa ẹ mọ̀ pé mo sọ nǹkan kan síwájú wípé yóò mọ̀ ṣe kí ni yóò mọ̀ jó wọn yóò mọ̀ dùn wọ́n ẹ máa bá mi tẹ like tẹ bá ti ń tẹ like yẹn wọn ní lórí ọ̀fẹ́ láti flag wa ẹ máa bá wa tẹ like kẹ̀dẹ̀ máa bá wa share kí gbogbo àwọn ọmọ Yorùbá kán lè ṣe kíni kán lè join dáadáa fọ́nrán yẹn ó ti ń ṣe bí ẹni rẹ́dì báyìí ẹ farabalẹ̀ dáadáa ó yá fọ́nrán yẹn rí. Thank you very much. Yes, sir. Honestly, I accept your congratulations even though I'm PDP. Because you remember one time when the fighting in Borno, when our people were being killed left and right. Then what is it, I said, do you remember one time when our people were being killed in Borno State, left and right, Bauchi, Gombe, everywhere in the north? Of course. I remember you were saying that was there any Southerner among us? We were the one killing ourselves. I always remember this statement, Mr. Kule. But look at this today now. Today our brother is in charge, and I'm sure he made it clear to the world. The first thing he said was that he was moving the command of Nigerian army to Maiduguri until when Boko Haram is over. So if not your brother as a president, who will do it for you? But we could have done it to anybody in Nigeria. But you can see that some people refuse to do it for us. So really, really, today I understand why we have to have the presidency, honestly. No, it's like that, Kule. Kule is like that. Because how can anybody convince us that grants cannot be dealt with by Nigerian army? Why can't we believe it was deliberately left? Even if there is no involvement of government hand in it, why can't we believe that it was deliberate? Let them kill themselves. Well, it has come out even very clear, because it was at a point in our campaign, they were saying that by the killings of Boko Haram, there will be no population again. In fact, let me tell you why the North insisted that Jonathan has to go, because we had the plan that if Jonathan continues, the same problem will happen in Kano, the same problem will happen in Sokoto, the same problem will happen in Jos and Ebro until when our population is depleted. No. We have had a wonderful experience, honestly. In order to avoid the problem, that's why I said the people. So whether he accepted or not, the North was clear voting now. What could he have done? You remember what Babangida did for us? Babangida, you see, what happened was, even when Babangida did it, you understand? Do you get me? The bulk of the population that voted was from the North. And Rimi said it. Since Babangida was in Abuja, Governor Rimi of Kano State, then, former governor of Kano State, he said, if there's Siwa in Abiola in Lagos, Abiola Babangida will have said it is Yoruba that did it. So Abiola should fly to Kano, they will swear him as president, and they'll stand their ground.
Before we know, they rallied around Abiola. They said, "Don't go to North. If you go, they will kill you." Maybe so happened. Do you understand? No. So, but I'm coming now. So Babangida got the. And then Abacha that incarcerated him for many years. I'm coming now. I'm coming. Before we are talking about the cancellation now. The cancellation of the elections. And two, didn't you not see that even from the West, there were people who supported there are big men who joined in the cancellation of the elections. But whatever it is, at that time, it was nobody was killing the Yorubas left and right. Babangida was virtually betraying everybody. And today, have you not seen him on TV? Have you not seen how he was looking? Is God not wonderful? Brother, even though I have promised, and today, so long as he's my brother from the north, even if he's eating everybody in Nigeria fresh, you come out with Nigerian man leg eating, I will not say it's bad. Mo fẹ́ pàkíyèsí àwọn èèyàn wá sí nǹkan kan láàrin yẹn. Ní fẹ́rẹ́jógí láàrin tẹ́ ti kọ́kọ́ gbọ́ yẹn tá a fi bẹ̀rẹ̀ yẹn, ohun tí mo kọ́kọ́ fẹ́ pe àkíyèsí yín sí ni pé mo kọ́kọ́ fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ how ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ sí àwọn èèyàn tó wá láti òkè ọ̀yà yìí. Alàgbà Ìbíkúnlé Amósùn òun ló ń báṣẹ̀ tí màá sọ. Ẹgbẹ́ Irọ̀ àti Ọ̀gbà ló yẹ ká pè wọ́n, kò tí ì ṣe èyí tó ti jẹ ààrẹ nú àwọn méjèèjì. Àmọ́ tẹ́ bá wo ìtakùrọ̀sọ wọn, ẹ rí i pé ẹnìkan wà superior ju ẹnìkan lọ nínú àgbékalẹ̀ ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Ẹni tó wà superior, ẹ má jẹ́ atanra wa, Shettima ni. Yàtọ̀ sí pé ó gbọ́n nínú ó gbọ́n lẹ́yìn, ó ń control narrative conversation yẹn, ó ń direct ẹ̀ síbi tó fẹ́ kó lọ. Ẹ rí i pé Ìbíkúnlé Amósùn kò kójú òṣùwọ̀n, kò kún tó láti gbójúgbóyà láti lè bá Shettima sọ èyí tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Bí ìgbà téèyàn tí wọ́n rán yàn lọ sí meeting tó wá débẹ̀ tó kàn ṣe yes sir, yes sir, mo support, mo agree, ó ní nǹkan tí Ìbíkúnlé Amósùn tó ń sọ. Ẹ̀kọ̀ọ̀kan tó gbìyànjú gan pé òun fẹ́ sọ̀rọ̀ tó máa jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé àwa Yorùbá náà ṣe báyìí, Shettima máa short ẹ̀ down pé dákẹ́, nǹkan tó fẹ́ sọ yẹn má sọ, Shettima máa sọ tiẹ̀ ni. Àwọn èèyàn tó ń lọ táwa jókòó tá a fẹ̀yìntì tá a fọkàn balẹ̀ tá a ní wọ́n ń sojú wa ní. Ara àdí táwa fi ń sọ fún wa ni pé wọ́n sojú wa, ojú ara wọn ni wọ́n ń ṣe. Nǹkan tó máa lọ sẹ́nu wọn, tó máa wá sínú ilé wọn, táwọn àtàwọn ọmọ wọn tí wọ́n máa dè mọ́lẹ̀, òun ni wọ́n ń sojú ẹ̀, wọ́n sojú ọmọ Yorùbá. Ẹ wá gbọ́ tí Shettima ń sọ wípé ṣé o mọ̀ pé àwọn sọ fún ẹ ìdí tí àwọn ò fi fẹ́ lágbájá táwọn fi fẹ́ kó kúrò ńbẹ̀, wípé because bí wọ́n ṣe ń pariwo Boko Haram tán ń pariwo Boko Haram tán ń mú àwọn èèyàn yìí, tó bá yá gan àwọn Haúsá àwọn ò ní population mọ́. Òun fúnra rẹ̀ ń fẹnu ara ẹ̀ confirm because he knew pé àwọn èèyàn àwọn ló ń ṣiṣẹ́ yìí tí wọ́n ń pè ní Boko Haram wọ̀nyí. That is why tó fi ń sọ ọ̀rọ̀ yẹn pé the rate tí kinní fi ń lọ ló jẹ́ káwọn sọ pé àwọn ò fẹ́ Jonathan bẹ̀ mọ́. Ẹ má gbàgbé o, ẹ má jẹ́ àṣìgbé síra wa sí wọn ra wọn o. Èmi Mike Ọlá, mo dẹ̀ nígbàgbọ́ pé èmi ò belong sí PDP o, mi ò belong sí APC, mi ò bẹ́nikẹ́ni. Kódà l'Amẹ́ríkà tí mo wà èmi báyàn ṣe òṣèlú, èmi ò ṣe òṣèlú tèmi débẹ̀. Tí n bá rí nǹkan tó dáa tán bá gbé kalẹ̀, màá tò síbi tó bá yẹ kí n tò sí ni. Tí n bá rí kankan tó dáa ń bẹ̀ mí ní tò síbi kankan, màá máa rìn ní tèmi lọ ni. So ọ̀rọ̀ dáadáa, Jonathan gan kì í ṣèyàn re. Gbogbo wọn ni wọ́n jọ fa gbogbo ohun tó wà nílẹ̀, kì í ṣe pé bóyá à ń tọ́ka sẹ́nìkan yọ ẹnìkan kúrò. Gbogbo àwọn nǹkan ló ti bẹ̀rẹ̀ kó tó dọ́dọ̀ ẹnìkan. So ẹ má jà tanra wa jẹ. Àmọ́ mò ń pe àkíyèsí wa sí èròǹgbà tó wà nínú àwọn èèyàn yìí. Ẹ wá jẹ́ ká wá mú ká narrow ẹ̀ down sí ọ̀dọ̀ Shettima. Ọ̀rọ̀ tó ń tẹnu Shettima jáde lẹ̀ ń gbọ́ yìí pé ìdí táwọn ò fi fẹ́ Jonathan bẹ̀ mọ́ táwọn fi ní ó gbọ́dọ̀ lọ. Pé tó bá continue pẹ̀lú bọ́rọ̀ ṣe ń lọ yẹn, tán ni wọ́n ń pa àwọn èèyàn, wọ́n mú Boko Haram, pé ilẹ̀ Haúsá ò ní population mọ́.
population tàwọn máa lọlẹ̀, which means àwọn bá jẹ́ Boko Haram wọn bá máa pààyàn fi wọ́n lẹ̀, population àwọn ni àwọn ní ìdí ẹ̀ toró làwọn fi ń sọkọ fún gbogbo wa tó kù. Ẹ jẹ́ ká tẹ̀síwájú láti bẹ̀, mo kàn fẹ́ máa pe àkíyèsí wa sí àwọn kókó ọ̀rọ̀ kọ̀ọ̀kan ni. Ẹ jẹ́ ká tẹ̀síwájú sà. Ẹ̀yin èèyàn wa bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ àtẹ̀ ń gbọ́ àwọn analysis tí Mr. Olamide yẹn ń ṣe, à continue láti máa gbọ́ conversation àwọn méjèèjì, à continue sí. Ó yá. Is defeated. No. We have had a wonderful experience, honestly. In order to avoid the problem, that's why I accept the defeat. So whether he accept or not, the nose it was clear voting now. What could he have done? Remember what Babangida did for us? Babangida, you see, what happened was, even when Babangida did it, you understand? Do you get me? The bulk of the population that voted was from the north. And Rimi said it. Since Babangida was in Abuja, Governor Rimi of Kano State, then, former governor of Kano State, he said, if there's swine Abiola in Lagos, Abiola Babangida will have said it is Yoruba that did it. So Abiola should fly to Kano, they will swear him as president, and they will stand their ground. Before we know, they rallied at Abiola, they said, don't, they will kill you. No, so I understand. No. So but I'm coming now. Babangida got the. I'm coming now. I'm coming. Before we are talking about the cancellation now. The cancellation of the elections. Yes. Two, yes. Didn't you not see that even from the West, there were people who supported there are big men who joined in the cancellation of the elections. But whatever it is, at that time, it was nobody was stealing the Yorubas left and right. Babangida was virtually betraying everybody and today have you not seen him on TV? Have you not seen how he was looking? Is God not wonderful? Did you not see Babangida? Even though I have promised as from today, so long as he's my brother from the north, even if he's eating everybody in Nigeria fresh, you come out with Nigerian man leg eating, I will not say it's bad again. Because I have learned how to support my people from what I have seen with Igbos and some people in Nigeria with Jonathan. Man, you must thank God for Yoruba. Yoruba supported Buhari, otherwise we don't have come. No, I'm coming, please. I'm coming. Let me tell you one part. I'm coming. Listen to me, Kule. A section of Yoruba supported Buhari. Listen to me, please. Let us make this thing clear. You understand? We are all politicians. Yes. The Tinubus, since 1960s, since the Oyibo left the country, Yoruba was told one word. We are first Yorubas. You are first Yoruba before you are a Muslim, you are a Christian, or Nigerian. Yes. So or not so. Yeah, you are right. Okay. Now, all along, a Yoruba man, whoever he is, whether Muslim or Christian, preferred anybody in this house to rule him than a Hausa man from the north. That's the truth about it. So, fortunately, I'm coming, sir. Let me learn. Fortunately, mo lérò pé gbogbo alágbọ́n tó sọ láàrin yẹn ó sọ̀rọ̀ lọ síwájú, ó sọ oríṣiríṣi. Ọ̀pọ̀lọpọ̀ ara mọ̀ pé tá a bá rò lọ tá a rò bọ̀, kí láburú tó ṣẹlẹ̀ sí wọn? Kò sí aburú kankan tí wọ́n ń sọ pé ó ṣẹlẹ̀ jù sí àwọn ju wípé wọ́n mú àwọn nǹkan tí wọ́n pè ní Boko Haram, wọ́n mú àwọn nǹkan tí wọ́n ń pè ní bandit àbí terrorist nígbà yẹn. Bí báyìí nìkan má ṣe wọ́n. Lélẹ̀ tó ń complain bitterly. Ẹ kíyèsí o, ẹ tán lọ mú wá pé kó wá jẹ igbákejì ààrẹ fún yín lẹni tá à ń sọ yìí o. Àwọn ọ̀rọ̀ tó ti jáde lẹ́nu ẹ̀ sẹ́yìn, òun la fi ń ṣe àpẹẹrẹ láti mú àkíyèsí yín sírú èèyàn tí ó jẹ́, láti wá mú yín wá síbi wípé ẹ jẹ́ ká wá ronú lọ síbi wípé tírú ẹni bá jẹ, tí ó bá lọ ṣe gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, tírú àwọn ẹni bá jẹ ààrẹ, tí ẹni di igbákejì ààrẹ lórílẹ̀-èdè, irú èròǹgbà tó wà nínú ẹ̀ àti irú nǹkan tí ó ṣeé ṣe kó máa ṣẹlẹ̀, a ní láti pe àkíyèsí yín sí, nítorí pé oníkálukú wa
a ní láti pe àrònú wa ká pe ọ̀dọ̀fínú wa ká tètè máa bá wọn sọ̀rọ̀ báyìí. Mo máa ń tẹnu mọ́ kó ọ̀rọ̀ wa má wá dàbí ẹni tán ni kó ṣe tó lóun ò lè ṣe tó wá padà wá ń ṣe tó ká tètè jára mọ́ báyìí. Pàápàá jùlọ ìwọ tó sì jókòó sí di One Nigeria tó ní irọ́ ni kìnnìkan ẹ máa kú síbẹ̀ ni. Ọlọ́run ò ní jẹ́ kó o kú kó o tó kú. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó o jìyà kíyà gangan tó dé. Àmọ́ wọ́n ní igi gọgọrọ má gún mi lójú àtòkèrè náà ní olójú jíjìn tí máa ń fi gbé bọnu. Òun lọ̀rọ̀ tá à ń sọ yìí. Èròǹgbà nú ẹni irú èèyàn tó jẹ́ òun ló ń sọ̀rọ̀ fọntanfọntan tá à ń gbọ́ yìí. Ó ní lẹ́yìn tí Jonathan lòun ti búra tóun ti sọ fúnra òun wípé àwọn ọmọ ìyá òun ló gbọ́dọ̀ máa ṣe olórí. Ọmọ ìyá ẹ̀ tó mì ní wípé ó gbọ́dọ̀ máa jẹ́ Haúsá Fúlàní tó máa lead. Ó wá fi kún ọ̀rọ̀ ẹ̀ ńgbà tó tẹ̀síwájú. Ó ní kódà kí ọmọ ìyá òun tó bá wá ń ṣe olórí yẹn báyìí kó máa pa èèyàn báyìí kó máa jẹ ẹrin èèyàn báyìí. Èmi kọ́ ni mo sọ o. Ẹni tó bá fẹ́ tu gbọ́ ẹ kọ síbẹ̀ jẹ́ kí bàbá wa Àràbá rí kán mọ̀ pé ẹ gbọ́ àárín yẹn dáadáa ẹ fẹ́ tu gbọ́. Ṣé pé mi máa sọ fún yín mo ní èmi ò lè káwọ́ sẹ́yìn rojọ́ níwájú ẹnikẹ́ni. Ohun tí mi bá rí tí ò lẹ́rìí mi ò ní jáde kí n sọ. Bọ́gbẹ́ni bá pè mí lẹ́jọ́ tó bá gbé mi délé ẹjọ́ màá ní kán mú fọ́nrán ẹ̀ wá kán bá mi play ẹ̀ kán wá bá mi interpret nǹkan tó ń sọ ṣó sọ bẹ́ẹ̀ àbí ò sọ bẹ́ẹ̀. Níwọ̀nba àgbà tán bá tilẹ̀ ló sọ bẹ́ẹ̀ mi ò lẹ́jọ́ kankan jẹ́ o. Nǹkan tó fẹnu ara ẹ̀ sọ èmi analyse ẹ̀ mo ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn kó lè yé wọn yégéyégé ni. Ó ní ọmọ ìyá òun tó bá jẹ ààrẹ pé tó bá ń pa èèyàn báyìí tó ń fi ṣe ẹran tó ń jẹ lórí national TV báyìí ó lóun máa support ẹ̀ lọ náà ni. Òun ò ní sọ pé kò ṣe dáa àbó òun ò ní sọ pé ó ṣe láburú. Irú èèyàn tí wọ́n mú wá tán ni kó wá ṣe igbákejì ààrẹ lórílẹ̀-èdè òun là ń ṣàlàyé ẹ̀ fún yín tá a yànnà náà. Ẹ já tẹ̀síwájú brọ́dà mi. Okay. Ẹ̀yin èèyàn ṣé ń gbọ́ ọ̀rọ̀ ńláńlá. Ṣé rí pé n tá a nílò báyìí ni ká tètè ṣe kíni ká tètè múra sómìnira wa ká gbòmìnira káwọn pípù yìí tó débẹ̀ torí wọ́n ní plan. Center is controlled by non-Muslim, non-Northerners. Are you getting me? And Jonathan, fortunately for the North, Jonathan decided to use religion and slash the Yorubas to the extent for the first time, Yorubas were divided religiously. To the extent Muslims, Yorubas stood their ground and said they were not supporting Jonathan. They even refused to attend the meetings of the Jonathan. The papers are there, their statements are there in the papers. So or not so, sir? No, I like this. Read it is there. That's the truth. It's there. Even when he went, there were some few Muslim leaders who met Jonathan. The Supreme Council of Islam of Western Nigeria or Yoruba land came out clearly and said no, they disagreed. Do you get me? We know the population of Yoruba close to 80%, or let's say close to 60% are Muslim. This man constituted a national conference. This is the Yorubas that were saying it. We read it and we had them saying it. Yes. So that succeeded in dividing the Yoruba themselves. Now, two, the humiliation, whatever they did, our own was to reduce our population. But at least. Ìṣẹ́jú kan kí n ṣàlàyé nǹkan kan. Ó yẹ ẹ tẹ̀síwájú bẹ́ẹ̀ yẹn sà. So láàrin yẹn ó sọ̀rọ̀ ó ní nígbà tí Jonathan ń ṣe ìjọba ó ní yà jẹ Yorùbá dáadáa to the extent pé Yorùbá pín sí méjì nípa ti ẹ̀sìn a pín wa sí Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí. Ẹ wá bira yín léèrè tí o bá mọ weakness àwọn èèyàn tó mọ weakness ẹ̀yà kan tó mọ ohun tó jẹ wọ́n tó mọ kú tó pa wọ́n tó mọ ohun tó lè ṣe fún wọn tó bá dìgbà tí o bá nílò láti múrú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn sábẹ́ àbí lẹ́rú kí ló máa ṣe ṣebí weakness wọn tó mọ yẹn náà ló máa lọ lò. So òun ní believe pé Yorùbá ní weakness pé láyé Jonathan wọ́n pín wọn sí méjì lórí ọ̀rọ̀ ẹlẹ́sìnmẹ̀sìn. Irú ẹ̀ ni ó ní wọ́n bá débi pé wọ́n wá jókòó wọ́n ti wò lọ wájú wọ́n wò lọ ẹ̀yìn pé àwọn eléyìí tó ń pariwo pé àwọn fẹ́ gba Yorùbá nation àwọn fẹ́ lọ àwọn fẹ́ ṣe yìí kí la lè fi mú wọn kí la lè fi dà wọ́n rú kí la lè fi pín wọn yẹ́lẹyẹ̀lẹ. Ṣé mọ̀ pé sẹ́yìn wọ́n ti gbìyànjú ẹ̀ láti lo ẹ̀sìn kò ṣiṣẹ́
wọ́n dọ́gbọ́n kò ṣiṣẹ́. Ìgbà tó dáàrin kan gan ẹni tó ń gbé tíkẹ́ẹ̀tì fún sí gan wọn ò fẹ́ gbé fún. Wọn ò ní lọ́kàn kan máa gbé tíkẹ́ẹ̀tì fún. Ẹni tó bá máa parọ́ nu wa ló máa lóhùn ò mọ̀ pé wọ́n ti yànyàn tí wọ́n sọ pé òun ló máa jẹ ààrẹ nínú ẹgbẹ́ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní ìrìn àjò tí ẹni tí wọ́n gbé kalẹ̀ ń sìn nílẹ̀ Yorùbá, ó ní ìrìn àjò tó rìn, ó dẹ̀ láwọn nǹkan kan tó lò láti dúnàádúrà. Ara ìdúnàádúrà wọn ni wípé Haúsá Fúlàní, àwọn fọ́nrán yẹn náà wà ó níbi tán ti ń sọ èdè Haúsá tán ti ṣèpàdé pé tí ẹni tí ó wá láti ilẹ̀ Yorùbá ìbá tiẹ̀ lóun fẹ́ jẹ ààrẹ, àwọn mọ̀ pé ó ti rẹ̀. Àwa gbàdúrà àwa kú fẹ́nikẹ́ni, Ọlọ́run á jẹ́ kí bàbá yẹn pẹ́ kán gbó kán tọ́. Tó bá yẹ pọ́n ní nǹkan tó ń ṣe tí ò dáa, Ọlọ́run á kó sí wọn nínú, Ọlọ́run á jẹ́ kí wọ́n ní ìrònúpìwàdà, kọ́kàn wọn yí padà, kán ṣe dáadáa kán tó filé ayé lẹ̀. Àdúrà tiwa fún wọn nìyẹn. A kórìíra wọn, a bá wọn jà. Àmọ́ àwọn Haúsá nígbàgbọ́ pé bàbá yẹn ò ní pẹ́ kú. Ohun tán sọ nínú fọ́nrán wọn tán sọ lédè Haúsá ni wípé torí ẹ̀ kán wá jẹ́ káwọn mú ọmọ àyá àwọn tó jẹ́ Mùsùlùmí náà tí tó jẹ́ pé tí olódì bàbá yẹn bá kú, ọmọ ìyá àwọn ló máa di ààrẹ. Lélẹ̀ tí ẹnikẹ́ni ò dẹ̀ nílé bá wọn jiyàn lórí ẹ̀ nítorí pé ó ti ṣẹlẹ̀ síṣáájú nígbà Jonathan. Níwọ̀n bá gbà tí ò sẹ́ni tó bá Jonathan jiyàn pé kó má di ààrẹ nígbà tí Yar'Adua kú, kò ní sẹ́ni tó máa bá ọmọ ìyá tàwọn náà jiyàn wípé kó má di ààrẹ tí bàbá yẹn tó lòdì ẹ̀ bá lọ. Wípé fún díẹ̀ yìí táwọn bá tiẹ̀ máa fún bàbá yẹn ní tíkẹ́ẹ̀tì kó wọ́n gbé ọmọ ìyá àwọn tí àwọn lè finú tán fọkàn tán kán gbé tì lẹ́gbẹ̀ẹ́. Ó ní nǹkan tẹ́ rí ńlẹ̀ àgbékalẹ̀ tí wọ́n gbé kalẹ̀ nítorí pé nínú calculation wọn pé ara ohun tó lè dá ilẹ̀ Yorùbá rú ni ẹ̀sìn. Ẹ jẹ́ ká gbé Muslim ticket lẹ̀. Tá a bá ti ṣe, á pín àwọn tó ń pariwo Yorùbá nation yẹn, á pín wọn sí méjì, á pín wọn sí yẹlẹyẹlẹ, á dìjà, á di pé Mùsùlùmí. So wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, calculation ní gbogbo ẹ̀. Irinṣẹ́ olóṣèlú ni, nǹkan tó lóṣèlú máa ń ṣe ni. Tọ́rọ̀ bá ti fẹ́ yíwọ́, wọ́n máa jókòó, wọ́n máa tún recalculate pé ẹja tún gbé gbà bí. Ẹ rí i pé lè tán gbé kalẹ̀ gan tán bá rí i pé kò tún ní work, which kò work torí kò ṣiṣẹ́ láàrin wa. Àwa mọ ibi tá à ń lọ, àmọ́ tá à ń fẹ́, àmọ́ tá à ń lé. Ó ní ò jẹ́ kéròǹgbà wọn yẹn, ó ní òjò ti jọ, ó ní òjò ti ṣẹ. Ká ní pé àmọ́ ibi tá à ń lọ ni kò yé wa ni. Ẹ rí i pé gbogbo eléyìí tá à ń sọ yìí, òun kọ́ la máa sọ mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun lẹ ṣe rí pé àwọn kọ̀ọ̀kan láàrin wa wọ́n ń yọ kúrò nítorí pé ọ̀rọ̀ yẹn ti jẹ àwọn nìyẹn. Àmọ́ àwa tá a pọ̀ jù nínú wa, tá a bá pín wa sí percentage, 98% wa la sì dúró gbagbagba pé kò sóhun tó jọ́sẹ̀. Àmọ́ tá a fẹ́, àmọ́ ibi tá à ń lọ, àdẹ̀ní kò ń bẹ̀. Gbogbo ohun tó wù kẹ́ ẹ gbé wá, gbogbo òkúta tán bá sọ lù wá pé àmọ́ fi mọ léyìí tí ó fi mọ ga sí, tí ó fi mọ dà sí ni. Ẹ já tẹ̀síwájú brọ́dà mi. Okay. Ṣé ẹ gbọ́ àwọn àṣírí ńláńlá? Ẹ rí i pé mo la fẹ́ tú àṣírí ọ̀rọ̀ ẹnu kọ́, ó tó tẹ̀síwájú. They still know we are significant and they allowed us to maintain some position. But in the case of Yorubas, they were sliced out of the whole system. So or not so. That was how Tinubu and the issue of Boko Haram, if we have to talk about Boko Haram, it's not from the south now. I am coming now. Let me forget about Boko Haram now. We brought about the Yoruba politics. Now, Tinubu and the Yorubas generally carried what happened to them and went to Kaduna and met them in Kaduna and begged them that we have to put our head together. Look, sir, let me tell you the truth and find out. At a point, the Yoruba, being humiliated under Jonathan, were even considering to cut off and put their Oduduwa Republic. But they realized if they do that, the Igbos were completely in charge of finance, civil service, security, and everything. If they dare do that, now East and the North, they enjoy exactly. I'm coming now. The Yorubas now. It didn't benefit at all. I'm coming, yes. The Yoruba, at a point, the Yoruba intelligence, at a point, realized that if they cut off, the Igbos will finish them. If they stay as it is and Igbo continue ruling, they will be completely finished. Before Jonathan, significant part of the economy, who are the accountants are Yorubas, who are the judiciary and lawyers are Yorubas, who are the civil service are Yorubas. Today you can't find any one of them. So or not so. So that's why the Yorubas say, even if we want to leave this country,
we must get this power out of the hand of the Igbos and reposition ourselves. The Northerners really benefited from that Jonathan too much, Alaji. Hey, we have the calculations of the government. We agree. What can he do? He must now. He must. He wouldn't do to us that. He must. He knows that we can do it. He must deal with us. So that was why the Yoruba said no. Whatever it is. So, but what I assure you, let's keep on praying for President Buhari. Oga, we have learned our lesson. We have been in our area here now. They be praying for him. We have learned our lesson. Kule. We pray for the prophet because and even our daughters. No, to tell you the truth, the northern people, notwithstanding the president. Brother, mi fún ṣẹ́jú kan, ẹ jẹ́ n ṣàlàyé àárín yẹn fún àwọn èèyàn wa kó yé wọn. And I assure you too. Ọ̀rọ̀ tí Shettima ń sọ láàrin yẹn, ẹ rí i pé ìgbà tó máa sọ̀rọ̀ tiẹ̀ ń sìn, ó ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti àwọn kan, ó ní wọ́n kóra wọn jọ, wọ́n wá sílẹ̀ Haúsá, wọ́n wá bá wọn gbà tán rí pé yà ń jẹ Yorùbá lábẹ́ Jonathan. Tẹ́ bá dẹ̀ lọ gbọ́ ọ̀rọ̀ tí Aṣíwájú Tinubu ń sọ, àwọn ń sọ pé Buhari sunkún wá bá wọn nígbà tó ṣẹ̀ kíní tó lulẹ̀, tó ṣẹ̀ kejì tó lulẹ̀. Bóyá ló ṣẹ̀ kẹta náà ó lulẹ̀, mi ò rántí mọ́. Àwọn ló sunkún wá bá wọn, àwọn wá ní kó má sunkún mọ́. Àmọ́ kẹ́ wo ọgbọ́n o, ṣé gbọ́ pé ìtàn tí Shettima ń sọ ó yàtọ̀ sí nǹkan tí olóyè Bọ́lá Ahmed Tinubu tí àwọn sọ jáde lẹ́nu. Tẹ́ bá dẹ̀ ń wo gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ, gbogbo bí tí wọ́n bá ti sọ̀rọ̀ tó wáyé pé bóyá wọ́n fẹ́ sọ̀rọ̀ pé Yorùbá ló jẹ́ kí kinní kan ṣẹlẹ̀, Shettima máa gé mọ́ Ìbíkúnlé Amósùn lẹ́nu pé rárá má sọ bẹ́ẹ̀ mọ́. Àwa Haúsá la ṣe. Ó wá ń fi ẹ̀sùn kan Ìgbò nísìnyí pé Ìgbò fìyà jẹ Yorùbá. Ẹ jẹ́ ká bira wa léèrè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ta ti ń takùrọ̀sọ látẹ̀yìnbọ̀ yìí pé ní ilé ìgbìmọ̀ asòfin àti nínú gbogbo nǹkan, àwọn Haúsá yìí ni wọ́n pọ̀ jù ń bẹ̀. Àwọn ni wọ́n kó the largest share. Ǹjẹ́ ó ṣeé ṣe fún Ìgbò láti fi ìyà kankan jẹ Yorùbá tí ò bá lọ́wọ́ Haúsá nínú? Ṣó ṣeé ṣe fún Ìgbò láti fi ìyà kankan jẹ Yorùbá tí ò bá lọ́wọ́ Haúsá nínú? Gẹ́gẹ́ bí ìwà wọn láti àtètèkọ́ṣe wá tó jẹ́ wípé lọ́jọ́ kìíní àná ńgbà tí bàbá wa Awólọ́wọ̀ tí wọ́n fẹ́ jẹ ààrẹ orílẹ̀-èdè, the same ọgbọ́n tí wọ́n ń lò, the same pattern tí wọ́n lò, tí wọ́n sáré lọ mú Azikiwe sábẹ́, tí wọ́n sáré lọ pé àwọn ọmọ Ìgbò yìí pé ẹ wá bá wa ṣe, máa bọ̀, ìwọ ló ṣò lórí, kí ló fẹ́, gbogbo nǹkan tó bá fẹ́ a máa fún ẹ. Àmọ́ tó o bá gbà o, a mọ̀ pé o kówó jẹ o, a tú àṣírí ẹ o. Awólọ́wọ̀ tó lọ ń bá yẹn sọ mọ̀ pé kò láìkẹ́ ẹni tó bá ń jalè tó ń jí owó, tó mọ̀ pé kò ní bẹ́ẹ̀ ṣe mọ́. Tó bá wá fẹ́ ká tú àṣírí ẹ, ó yá, a fi ẹ ṣe ceremonial head of the country. Àmọ́ àwa la máa pàṣẹ. Àwa la máa pàṣẹ, ìwọ kàn máa jẹ́ ceremonial, ó dẹ̀ gbà. Wọ́n dẹ̀ jọ lẹ̀ jẹ́ àpòpọ̀. Irú ẹ̀ náà ni wọ́n ṣe ń gbà Jonathan because wọ́n ní choice. They call Jonathan and let him know pé okay, a lè ṣe tó ní dépò yìí. Kò di dandan ká gbé kinní fún ẹ. A lè dá gbogbo òfin tó sọ pé kán gbé fún ẹ rú. Àmọ́ á gbé fún ẹ. Àmọ́ wá o, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe o, make sure pé o fọwọ́ kan nǹkan kan tó ní ṣe pẹ̀lú àwa Haúsá o. Àmọ́ so ráwọn Yorùbá tẹ́ rí yẹn, nǹkan tó bá wù yẹn lè fi wọ́n rọ, kò sí lè tó kàn wá ń bẹ̀. Àmọ́ àwa o, gẹ́gẹ́ bí ẹ̀yà tó bá mọ̀ pé ó fẹ́ bọ́ sípò yìí, ó dẹ̀ fẹ́ lò pẹ̀lú ara rẹ̀. Gbogbo nǹkan táwa bá ní ó tọ́ sí wa tá a fẹ́, ẹ lọ chẹ́ẹ̀kì rẹ́kọ̀dì ìgbà tí Jonathan ṣèjọba dáadáa. Ó ní mo ṣe ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé àwọn tó ń pera wọn ní Obi fool, Atiku fool, sorry, Etiku fool, torí mi ò kú ń tèmi, àwọn ni wọ́n kú. Àwọn Etiku fool, àwọn Obi fool, àti àwọn Jaga fool, wọ́n ń tanra wọn ni. Because èyíkéyìí nínú wọn tí ò bá ti gba nǹkan tí àwọn Haúsá Fúlàní ń fẹ́ àti nǹkan tó bá ní kó ṣe, ikú ló fi ń ṣeré. Ẹ wá wo gbogbo àwọn èèyàn tá à ń sọ yìí tí wọ́n kó kalẹ̀ yìí, ẹ wò wọ́n dáadáa fínífíní. Kò sí kankan nu wọn tí àṣírí wọn ò sí lọ́wọ́ àwọn Haúsá Fúlàní yìí o. Wọ́n mọ ohun tí wọ́n fi mú wọn nígbẹ̀yìngbẹ́yìn. Ẹ má bínú, màá sáré yà bàrà lọ síbi ọ̀rọ̀ kan kó tó di pé a máa tẹ̀síwájú pẹ̀lú fọ́nrán yẹn. Mo rí pé wọ́n ń pariwo ọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọ̀rọ̀ yẹn
mo wò títí mo mirí mo dákẹ́. Wọ́n ní ẹnìkan pé ó sọ pé wọ́n fẹ́ da ìdìbò rú tán bá fẹ́ ṣe ìdìbò. Mi fẹ́ máa dárúkọ, ẹ má bínú, ìkan lára àwọn brọ́dà wa ni. Lóòótọ́ mo lè má fara mọ́ àgbékalẹ̀ yẹn, ṣùgbọ́n wọ́n ní ojú ló ń kán ọmọ olè tó ń dájọ́. Ojú ló ń kán ọmọ olè tó ń dájọ́. Àwa kọ́ la máa dàdìbò rú. Àwa ò ní nǹkan kan tá a fẹ́ ṣe àlọ́bì kankan àbáyàn kankan gbáko tí ìgbò. Àwa tá à ń ṣe Yorùbá nation. Àbẹ́nì kankan lọ́bì kankan lọ jà lọ gbáko tí ìgbò. Mo ń fọwọ́ ẹ̀ sọ̀yà, mo ń sọ fún yín. Report tó ti wà ńlẹ̀, intelligence tó ti wà ńlẹ̀, tí èmi kọ́ ni mò ń sọ, tí gbogbo èèyàn gan ti ń sọ. Kódà tá a bá tún ní ká fi ti pé spiritual sí, àwọn tó ríran gan ti ń sọ wípé wọn ò ní ṣe election ní Nàìjíríà. Eléyìí ò ń ṣe pé èèyàn kankan fẹ́ lọ dàdìbò rú. Fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ. Ara wọn ni. Ṣé bóun la ti ń rápẹ̀rẹ̀ ńlẹ̀ yìí? Ṣé bóun ni gbogbo wọn ń bára wọn jà nínú pátì wọn? Ṣé bú gbogbo ẹ̀ là ń rí yìí? So ẹ̀yin ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀. Gbogbo eléyìí tán sọ yẹn, a máa caution ara wa. Ibi tó bá yẹ ká ti caution ara wa pé nílò eléyìí, ẹ má sọ eléyìí, ẹ má ṣe eléyìí. A máa caution ara wa. Ṣùgbọ́n àwa kọ́ la máa dàbò rú o. Ohun tí ó dàbò rú ó ti wà lára wọn, ó ti ń tẹ̀lé wọn, ó ti ń bá wọn rìn. Ẹ jẹ́ á tẹ̀síwájú brọ́dà mi. Ẹ ń gbọ́ ọ̀rọ̀. Olúwa o. In Yoruba land. I am coming. Peacefully helped Northerners in 1979. I am coming, please. They helped Shagari. Listen to me. Not that they help themselves, gentlemen, please. We don't need anybody in this country. They help themselves. Let me ask you a question, sir. Let me ask you a question. Between cars, industries, and human beings, who are more in number? At the Northerners now. Not number. I'm not talking of population. I'm talking of economy now. I'm talking of cars, the motors that we drive. Yes. And industries that we have. Yes. If you put them on one part and you put human being on the other part, who are more in number? Cars are more. Cars are more than human beings? Human being. Good. Two, if you put fuel and food by the side, which one is consumed more? It's food now. Good. And we have food. So Igbos are actually helping themselves. Let me tell you, even in Yoruba land, let me tell you what they will do to Igbo this time. What Oba of Lagos said that we are pushing them to the ocean. Most of these markets that are burning in Lagos, look at it, they are Igbo-dominated markets. You get me? In fact, some Yorubas were telling me when I was in Lagos last weekend that it is we, the Northerners, when we are in charge of Lagos as federal capital, that open room for Igbos to come and dominate them. And it's over now. And it's over. All the businesses Igbos are doing, we are going to bring it and do it. Brother mi, ẹ jẹ́ sáré sọ̀rọ̀ láàrin yẹn. Torí àwọn èèyàn wa ó ní láti yé wọn irú àwọn èèyàn tá à ń tì síwájú tá à ń pè ní aṣíwájú. Continue, sir. Ẹ gbọ́ bí Shettima bó ṣe ń fi Ìbíkúnlé Amosun pa tó ń béèrè question lọ́wọ́ ẹ̀ bí ọmọ iléèwé àkọ́bẹ̀rẹ̀. Ipe nínú mọ́tò, ẹran àti èèyàn kí ló pọ̀ jù? Ẹ gbọ́ bí Ìbíkúnlé Amosun bó ṣe gbé e gbági. Wọ́n bá bi ọmọ mi kékeré jòjò ló gan léèrè. Ọmọ tó ti lè sọ̀rọ̀ yóò dá wọn lóhùn, yóò fún wọn ní ìdáhùn tó kún rẹ́rẹ́ tó sì dáa. Ó máa ń dá kéèyàn ní ìjáfáfá, kéèyàn dẹ̀ gbọ́n. Ọ̀tọ̀ ni kó lówó kó lóhùn ṣòṣèlú, ọ̀tọ̀ ni kó gbọ́n dáadáa kó mọ̀ dáhùn àtẹ̀sí ọ̀rọ̀. Ọ̀gbẹ́ni ti mọ̀ pé ó máa gbé ìbéèrè yẹn gbági ló ṣe bí níbéèrè yẹn. Ńgbà kan bí ẹ pé nínú èèyàn, ọkọ̀ àti màálù èwo ló pọ̀ jù, tó ń sọ pé ọkọ̀ ló pọ̀ jù. Ṣé báwọn èèyàn ló ń ra ọkọ̀ yẹn? Àbí sí ọpọlọ Ìbíkúnlé Amosun sọ fún Ìbíkúnlé Amosun pé èèyàn ló ń ra ọkọ̀ kọ́ ló ń ra àyàn náà. Báwo lọkọ̀ ṣe máa ka pọ̀ jù yàn lọ? Ẹ wá wo ibi tí Shettima gbọ́rọ̀ ẹ̀ gbà, ó wá ń bá sọ̀rọ̀, ó ń bá wí bí ọmọ kékeré, ó nà lẹ́gba. Ó nà Ìbíkúnlé Amosun táwa ń sátẹ̀lé, tá à ń dọ̀bálẹ̀, tá à ń kúnlẹ̀, tá à ń pọ́nlé. Ọmọ mọ́là wa nà lẹ́gba pé ẹ kàn máa ń sọ pé ẹ kàwé, pòfẹ́sọ̀ ni yín, dókítọ̀ ni yín, ẹ̀gbọ́n. Ó wá nà lẹ́gba, ó nù lọ́rọ̀ pé ṣóṣùọ̀, ó ṣẹ̀ṣẹ̀ wá yí ẹnu padà gbà èèyàn ni. Ẹ mọ̀ pé kò mọ ánsà. Àwọn táwa dẹ̀ ń tẹ̀lé, tá a fọkàn tán, tá a finú tán, ta ni wọ́n á sojú wa ni. Ṣé irú ẹni
tí wọ́n bá kọ nǹkan sínú ìwé tán bá gbé síwájú ẹ̀ tán gbowó síbẹ̀ ẹ ti mọ̀ pé kò ní kà á yóò sáìn ẹ̀ tán bá ní ẹ ti ta gbogbo àwọn ọmọ Yorùbá fáwúsá o àwọn á kó millions sẹ́gbẹ̀ẹ́. Ibikunle Amosun is only looking at the money. He's not looking at the content of the document in front of him. He will put his signature. He will tell others, if his signature is Motika, it is okay. Àpẹẹrẹ ẹlẹ́rìí láàrin yẹn, ẹ já tẹ̀síwájú. Have refused to approve any industry, especially pharmaceutical, to Igbo people. Find out. You are right. I get you. Are right. Do you get me? You are right. So the Yorubas in these 4 years, that's what we are telling ourselves. If we in the north want to be useless again, let us be. But the Yoruba people in the 4 years, they want to control their land completely. That's why Buhari have to sign that Lagos is going to be given special status. We are going to have a kind of semi-regional system. Lagos is going to have special status. It means nobody again will control Lagos. The indigenes of Lagos are the ones that are going to control Lagos. They can form land policies. Do you get me? They may decide to say, you as a Yoruba man in Lagos, you will pay 5,000 naira per annum for a land as tenant rent. Me as a houseman, I will pay 10,000 naira. Igbo man will pay 1 million naira. This is why they are heading for. Do you get me? So now, unfortunately, again, the attitude of the Igbos have made the illiterate northerners who have not gone to school to realize now, I say they are powerful. They are the one who gave these people land to stay. They are the one who give them food by the power of God. Yes. They are the one who accommodated them by the power of God. Yes. Do you get me? Yes. Since Igbos can turn around and humiliate us, look at what they did to us. Those people that they assembled, about 400 of them, and called them Boko Haram. Do you understand? Do you know that they picked them one by one? They were not moving in convoy. They made some of them to drink their urine. Some also have to come and meet the president and tell him that, look, brother, I'm telling you, torí àwọn èèyàn wá ní láti mọ̀ o. Ẹ̀gbọ́n gbà tí ó ń sọ̀rọ̀ Èkó nísìn, ó ní Buhari ti fẹ́ sign bill nínú conversation yẹn. Ó ní tó jẹ́ pé nobody will own Lagos. Ẹ mark word yẹn o. That Lagos will belong to nobody. Lagos will become a no man's land. Bọ́ ẹjọ́, orí ilẹ̀ ta ni, ọ̀dọ̀ ta ni, Lagos wà tí gbogbo wa mọ̀, ilẹ̀ Yorùbá ni, ọ̀dọ̀ Yorùbá ló wà. Wọ́n sọ pé ibìkan ní Sokoto pé ó máa become no man's land o. Ó wá lo ọgbọ́n trick ní gbogbo ẹ̀. Wípé wọ́n máa sign ẹ̀, wọ́n máa ṣe. Only the indigenes of Lagos will control Lagos. Ẹ má tanra yín o. There's already a controversy going on lórí ọ̀rọ̀ Lagos State. Ṣé mọ̀ pé ṣé ọmọ Igbo náà ti ń claim pé ọmọ Lagos làwọn? Ọmọ Hausa Fulani ti ń claim pé ọmọ Lagos làwọn. Gbogbo ẹ̀yà ló ń claim pé ọmọ Lagos làwọn. Òfin náà dẹ̀ ti ń sọ pé gbogbo ẹni tá a bá bí sí ibì kan tá a forí ẹ̀ sọlẹ̀ síbẹ̀ wípé ó lè claim ìlú yẹn pé ìlú òun ni. Technically, they are looking at something. They are working towards something. Tó jẹ́ pé ó máa di wàhálà, tó máa nípọn, tó máa ní agbára. That's why they are saying Lagos is no man's land. Ó kọ́kọ́ sọ yẹn ṣáwájú. Ó wá fi kún láti cajole wọn so that iye wọn ò ní tètè lọ síbi ohun tán fẹ́ ṣe gangan. Ó ní wọ́n bá ti sọ di òfin. Ẹ wá wo bó ṣe pín o. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Ọ̀fà lọ́sàn-án tẹ́ bá ń gbọ́ mi, mo pàtẹ́wọ́ fún àwọn baba ńlá baba wa, àwọn alálẹ̀ ilẹ̀ Ọ̀fà tí wọ́n sọ oríkì Ọ̀fà ní ọmọ pínre, búre, láre, ìkan ò gbọdọ̀ jù kan. Wọ́n ní bí kan bá jù kan, mi ò ní gbọ́, mi ò ní gbà, àbí bẹ́ẹ̀ kọ́ ni. Ẹ wá wo nǹkan tó ń pín o. Okay, gbogbo wa ń pera wa ní wá Nàìjíríà, right? Àtàwùsá àti Igbo àti Yorùbá. Bọ̀ ìwọ wá ń sọ nísìnyí pé òfin yẹn tẹ́ fẹ́ ṣe o. Tán bá ti sign ẹ̀, ọmọ Yorùbá lè lease ilẹ̀ àbí kó ra ilẹ̀ ní 10,000 naira nítorí pé ó jẹ́ ọmọ Lagos. Àmọ́ ìwọ gẹ́gẹ́ bí ọmọ Hausa, ìwọ máa san bí 15,000 àbí 20,000. Ìgbà tó máa sọ̀rọ̀ Igbo kí ló sọ? Ó ní wọ́n á san bí 1 million naira. Ṣé ti rí pé ó tún ti ń fa Yorùbá pé ẹ wá, ẹ bá wa ṣe, ẹ jẹ́ ká fìyà jẹ àwọn Igbo. Ẹ wá, ẹ bá wa ṣe,
ẹ jẹ́ ká fìyà jẹ àwọn Ìgbò, ẹ dẹ̀ ń sọ pé kan ni wá, ẹ dẹ̀ ń pariwo wá Nàìjíríà. Ẹ jọ nínú ọ̀rọ̀ tó sọ kalẹ̀ àti ìlànà tó gbé kalẹ̀ yẹn, níbo ni wá Nàìjíríà gbà yọjú ńbẹ̀? Ìyẹn ló tún mú mi lọ sórí water bill ní fẹ́rẹ́fẹ́ kí n tó lọ. Ṣé ní water bill tí wọ́n ń pariwo ẹ bira yín léèrè? Ṣé wọ́n ní omi nílẹ̀ Haúsá tó jẹ́ pé tán bá ṣe water bill yẹn tán, ó máa affect omi tó wà nílẹ̀ Haúsá náà? Wọn ní o. Ó ṣe jẹ́ gbogbo ìgbà táwọn bá máa gbé bíìlì kalẹ̀ lórí bá ṣe máa ṣàkóso nǹkan tó jẹ́ nǹkan àlùmọ́ọ́nì àwọn ẹ̀yà kan àbí tá a rí lórí ilẹ̀ àwọn kan, ó ṣe máa ń jẹ́ ilé ìtàn bá rí ní ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò nìkan, òun láti máa ń gbọ́ pé wọ́n fẹ́ ṣe bíìlì tó máa sọ di tìjọba àpapọ̀ tí ò ní sí under control anybody. Ṣé rí ohun tó ń sọ yẹn, tí wọ́n bá gbọ́ ẹ̀tàn bá succeed, wọ́n máa gba ìpínlẹ̀ Èkó, wọ́n máa sọ ti federal government ni. Indirectly, ìpínlẹ̀ Èkó máa di nǹkan federal government ni. Federal government ló máa decide whatever will happen. Whatever little owó tí ìpínlẹ̀ Èkó tí wọ́n ń rí lórí ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá tó ń lọ sápò wọn directly kò ní lọ sápò wọn directly mọ́. Federal government ló máa gbà á. Tí wọ́n bá lè gọra wọn, tí wọ́n jẹ́ kó ohun tó fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀. Ṣé wá ráwọn olóṣèlú wa, àwọn lè má sọ̀rọ̀, wọ́n lè má takò. Nígbà tí wọ́n bá ti sọ fún wọn pé ẹ wò ó, a ti ṣílẹ̀kùn kékeré ilẹ̀ fẹ́yìn lẹ́yìn. Bẹ́ẹ̀ ni ó ṣe máa rí nǹkan tẹ́yìn ó máa jẹ ńbẹ̀, tẹ́ máa mú ńbẹ̀. Ẹ gbójú kúrò ńbẹ̀. Ohun tí ó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Kano. That was how they released the Hausa people from Jigawa and Kano, whom they selected and arrested and called them Boko Haram. 2, you are in Nigeria, I'm in Nigeria. Rochas was actually brought up in the north. But it is in his own state. That's why we are telling you, even the Amechi, the Rochas of Colorado that are MP, we don't trust them. They are on their own. Let me tell you this. They are on their own. Nobody can deceive us again. We are wise now. Businessmen, they are businessmen. No, what I'm telling you is that Rochas was in, he is running to Sultan. He didn't know Sultan has no significance in this government. Even last 2 days he was in Sokoto. He didn't know that even Sultan has no significance in this government. He was in this north. It was Rochas state, Imo state, that they started saying that Hausa people must have ID card to live in that state. Yes. Can you hear me? They say Hausa people must have ID card to live in state. Yes. Until when we mobilize our people here and say, okay, in that case, all Southerners must live north. Then Jonathan now realized that there was something going on. You say, no, these things have to stop. So are we mad? Do you get me? Count every 5 shops in this north. 4 shops are owned by Igbos. What is Igbo's contribution in the economy? It's not trade, and fraudulent trade for that matter, including you. Igbo have cheated you, unless if you are not buying spare parts and tires and medicine. So or not so? It's so allergic. Do you get me? Yet we accommodated them. Is it going to Dubai to bring fake drugs that we cannot do it? Now the plan is drugs now. No Igbo man will again sell drugs in this north. We are going to bring it from Kano. Drugs are brought by air. They are going to open massive coolers, rooms in Kano and import it all north, and maybe whatever want to buy, come and buy from Kano. No Igbo will sell drugs again. We are tired of all this nonsense. We know how to control our places the way they control their own. What we are saying is that we are all Nigerians, but we are going. Right on, sir. Aha. Ó sọ̀rọ̀ kan sìn pé ìgbà tí Rochas tó ṣe àwọn nǹkan kan gbà tó ń ṣe gómìnà, ó ló sọ pé àwọn Haúsá wọ́n gbọ́dọ̀ ní ID card. Ó láwọn wá rise up against ẹ̀. Àwọn wá sọ pé àwọn máa lé gbogbo àwọn ọmọ Ìgbò tó wà ní ilẹ̀ Haúsá, àwọn máa lé wọn padà síbi tí wọ́n ti wá. Mo fẹ́ bi ìwọ tó jẹ́ ọmọ Yorùbá àtàtà, tó jójúlówó ọmọ Yorùbá, tó tanra ẹ jẹ, tó tẹ̀lé olóṣèlú, mo fẹ́ bi ẹ́ ní ìbéèrè. Nígbà tí nílẹ̀ Haúsá tí wọ́n decide pé àwọn fẹ́ máa lo Sharia, tí wọ́n dẹ̀ decide wípé ẹnikẹ́ni ò lè sí ṣọ́ọ̀bù ọtí àbí nǹkan kan, tí wọ́n ń ba gbogbo ṣọ́ọ̀bù ọtí àwọn tó jẹ́ bí ọmọ Yorùbá, ọmọ Ìgbò tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n ń bàjẹ́, tí wọ́n ba nǹkan ní wọn àti dúkìá ọrọ̀ ajé wọn jẹ́. Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn lérò ń gbà yí pé Yorùbá lè dìde kí wọ́n sọ yí pé gbogbo Haúsá tó wà ní ilẹ̀ Yorùbá kí wọ́n jáde tí ẹ bá ti fi àwọn èèyàn wálẹ̀ pé okòwò tí wọ́n ń ṣe kẹ́ má bàjẹ́, àbí kẹ́ san owó gbogbo nǹkan wọn tẹ́ bàjẹ́, kẹ́ san padà fún wọn.
àbí tí Yorùbá bá yarí pé àṣẹrí àtẹlẹ fẹ́ ṣe yẹn o Nàìjíríà ń ṣe ìlú tẹ́ ti lè ṣe irú ẹ̀ o nítorí pé ẹ̀sìn wa pọ̀ o tẹ́ bá dẹ̀ ti ní nǹkan tẹ́ fẹ́ ṣe nìyẹn ó yá kí gbogbo àwọn Haúsá o kí wọ́n kọjá sílùú wọn ṣẹ̀rù kó máa ṣẹlẹ̀ ṣẹ̀rù kó máa ṣeéṣe kò ní ṣeéṣe wọ́n máa kó sójà jáde wọ́n máa ká àwọn jagunjagun jáde wọ́n máa wá ká wa mọ́ ni ogun ti bẹ̀rẹ̀ nìyẹn àmọ́ ká ní àwọn ni wọ́n make irú decision yẹn bọ́n ṣe make decision gbà náà lọ́hùn tí wọ́n ní nǹkan tí Rochas ṣe àwọn ò fara mọ́ tí Rochas bá ṣe agídí ogun náà ló máa gbẹ̀yìn ẹ̀ bí wọ́n ṣe ti ní àwọn give ultimatum yẹn pé gbogbo àwọn ọmọ Ìgbò tó wà ní àwọn kan jáde tí Rochas ò bá yí ìpinnu yẹn padà ká ní àwọn ọmọ Ìgbò yẹn ò jáde ni wọ́n máa bẹ̀rẹ̀ sí pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan ni ogun máa bẹ̀rẹ̀ náà ni so ó dàbí ìgbà tí Yorùbá bá ń sọ̀rọ̀ ni wọ́n ní tí orogún ìyá ẹni tó bá jù ìyá ẹni lọ ìyá náà lámọ̀ pé ó ń lọ́rọ̀ àwọn Haúsá Fúlàní ló ti dà sí àwọn ẹ̀yà tó kù lọ́rùn ní choice the only choice tá a ní ni pé ká pín àjọra wa ń bì kankan iṣẹ́ wa àṣà wa kò jọra wọn ìwọṣọ wa kò jọra wọn kódà technically wọ́n ti tún colonize wa lẹ́ẹ̀kejì àwa ga ti gbàgbé àṣà àti ṣe wa báyìí àwọ aṣọ bá ṣe ń wọ aṣọ mọ́ aṣọ mọ́là lókù tá à ń rán báyìí aṣọ Haúsá lókù tí ọ̀pọ̀lọpọ̀ wa ń wọ̀ báyìí àwọn aṣọ tí àwọn bàbá wa máa ń wọ̀ látàrí ìjọhún tí ò sí nǹkan tó ṣe tó yẹ kó gbajúgbajà ó gba yìí káàkiri àgbáyé àpàwọn tì bàbá tí ìránṣọ bíi mọ́là style àbí kinní kan style nísìnyí kò tí ì bá fashion mu kò tí ì tẹ́ wa lọ́rùn àfi ká ran bẹ́ẹ̀ àti ń gbàgbé gbogbo èyí tí àwọn bàbá wa máa ń wọ̀ so ẹ wá sọ fún mi ọ̀nà wo náà ń gbà kóyàn lẹ́rú tó tún jù yẹn lọ ọ̀nà wo náà ń gbà kóyàn lẹ́rú tó jù yẹn lọ ọ̀rẹ́dì ọ̀pọ̀lọpọ̀ wa àti gbàgbé orúkọ abínibí wa tó bá ilẹ̀ wa àti àṣà wa mu àti èdè wa gbogbo orúkọ Yorùbá tí wọ́n sọ wá ọ̀pọ̀lọpọ̀ ò jẹ mọ́ orúkọ ẹ̀sìn ló pọ̀ nínú orúkọ wa ẹ wo orú èmi sìn Mike inú Mike yẹn ṣé orúkọ Yorùbá ni Mike tá bá rí ọmọ mùsùlùmí náà bí ká máa gbọ́ Kùdùsì bí ká máa gbọ́ Yunus ọ̀pọ̀lọpọ̀ gangba míì tí ò bá jẹ́ last name yẹn ní mọ̀ wípé ọmọ Yorùbá ni ẹ lọ wo orí Facebook ẹ wo gbogbo ẹ̀gan táwọn ọ̀pọ̀lọpọ̀ bá máa kọ orúkọ tó jẹ́ Yorùbá wọn láwọn ń kọ́ ní kó lè bá tó dé ayé òsì mu ẹ rí bí wọ́n ṣe kọ́ ẹ ní mọ̀ pé Yorùbá ni orúkọ tí wọ́n kọ ó dìgbà tẹ bá farabalẹ̀ tẹ bá wò dáadáa pé orúkọ Yorùbá lẹ́ni wá dọ́gbọ́n tó wá kọ báyìí àgbé nǹkan wa lárugẹ mọ́ nǹkan wa ò jọ wá lójúmọ́ nǹkan ní nǹkan lókù tá à ń lé báyìí níbi tí wọ́n colonize wa dé tán ká nígbàgbọ́ pé àṣà àti ìṣe wa kò dáa dé mo padà sórí orin Fẹlá ó ní culture àti tradition ó ní teacher fún government who be government teacher culture and tradition ó wá ní kẹ́ ẹ lọ káàkiri àgbáyé ẹ lọ sí England ẹ lọ Russia ẹ lọ France ó ní kí ni teacher wọn bẹ̀ culture wọn àti tradition wọn ni tiwa nìkan ló yàtọ̀ tiwa ló yọyẹ ẹja tẹ̀síwájú. To learn the Southeast and do it in the North too. Simple. Yeah. We don't have ancestors, but if Buhari today as president of this country want to buy land in the East, he will go and negotiate everything. Tomorrow the chiefs will come and tell him that ancestors made them yesterday night and said they should not sell the land for them. So we don't have ancestors, or we are betraying ourselves. Yeah. We, our ancestors have told us that we have been careless. That's why we suffered for the past 6 years. We have to wake up now. It's a very serious thing. Move forward. No. We cannot, sir. The society is already adulterated. That's why, to be honest to you, let me tell you, to be honest to you, we never wanted Buhari in this law, so we wanted Konkoso. Yes. We want, that's what I'm saying. If it is Konkoso, the primary, Konkoso will have defeated Buhari. Listen to me. Hey, you know the Tinubu and Co prefer Buhari. Because yes, he really tried. Can you hear me? Because yes. Konkoso will have solved this North-South problem for us within 6 months. In Kano, Konkoso gathered all the Igbos and told them that all these drugs that he closed, all those fake drugs they are selling in Konkoso to be the Igbos made in Abuja and warned us after the election that they were the ones in charge of 75% of Abuja is their own. They should be given minister of. Can you imagine? Negotiate and say this is the governor they want with their rule and everything. Igbo say no, he cannot be governor. Haba. In somebody's land. So 10 years ago I warned it. I said the Igbos are building nation within our nation.
They will engage us within our nation and reinforce from their nation. That is exactly what we saw during the tenure of Jonathan. Immediately we voted Jonathan. What we did to Jonathan in this north, Igbos in the north, their chiefs, gathered and came to Aso Villa. To the glare of everybody on TV, they say it was nobody that voted Jonathan, but the Igbos were the ones who voted him. Did you not hear that one? Did you not read it? In our own land, Igbo say we didn't vote Jonathan. It was they that voted Jonathan. 2, before elections again, they gathered themselves and came and met Jonathan, and met in Abuja and said that they are directing all Igbos in the north must vote Jonathan. We don't mind. We don't mind. Let them vote anybody. But can you do that in the southeast? They stop us from even voting. Let me answer this. Amina alaikum salam. Alaji. Kungone. We call. Let's talk in the night. Alaji. Thank you. Can you hear me? In the southeast, all houses in the southeast were prevented from voting. Find out. Yes, find out. But yet in our own land, they will stand and say that. Just it is their problem that forced above Lagos to say that if they try to frustrate the decision of the Yorubas, they will send them to ocean. And I'm telling you, after 4 years, at least not we are liberal, but in the southwest, after 4 years, Igbos can never be useful, relevant again in the southeast. Wait and see. In fact, the plan of APC is that they are going to make alliance of northwest economic development. The west has the ocean. Can you hear me? Yes. The north has agricultural produce. Yes. So what they are going to do, the government is going to develop all the agricultural and mineral resources in the north. And then they will put primary industries here. And then go and export, finally finish them in Lagos or Southwest and export them and bring back the money and share it between the two regions. Let them drink their oil. This is the plan on ground. Let's just pray for success of Mr. General Barry. For that, his success is our success. For that, we can benefit better. It's true. That's our prayer now. That's our prayer here. Everybody is praying for his success for that. If he's successful, everybody is successful. God help us. No, but not to the extent of living the way we are. Our prayer now is that may God remove the influence of the Southeast in our region. That's all what we are praying left and right now. I'm telling you. I like you, okay. No. The Boko Haram, these people are catch red-handed with bombs. Who are supplying the weapons? Who killed General Shua? They think we don't know. They were saying that they were revenging what they did to them in Biafra. Biafra was a war. It was a state war, trying to bring them back to the nation. No, be so. Do you get me? Some useless idiots started Boko Haram, but there was hand. Don't worry, investigation will reveal everything now. Don't worry. We were just exercising patience, looking at what is happening. That is typical Northern. That's how we are. Just look at what is happening. But we drew a line. 2014. Brother, aha. Mo lérò pé gbogbo àwọn olólùfẹ́ wa lórí ìkànnì tí wọ́n ń gbọ́ ètò yìí tí wọ́n fọkàn bá lọ. Mo lérò pé ó ń yé wọn bá ṣe ń bá lọ. Wọ́n dẹ̀ ń gbọ́ pé gbogbo ohun tí à ń sọ yìí ẹnu arákùnrin tí wọ́n ń pè ní Shettima ló ti ń jáde. Àwa ra irọ́ mọ lẹ́sẹ̀ ń bí báyìí o. Àwa pa irọ́ mọ o. Ohun tá a dẹ̀ ń ṣe ni pé ìtanijí a dẹ̀ ń pe àkíyèsí wa sí irú èèyàn tí ẹni jẹ́ àti àwọn tí wọ́n lọ bára wọn lẹ̀dí àpò pọ̀ àti ìdí tó fi jẹ́ pé a ní láti tètè dìde gírí ká tara gìrì ká da ogun tá à ń jà yìí. Tí n bá sọ pé ogun tá à ń jà gbogbo èèyàn ló mọ̀ pé àpààyàn àgbébọn àgbàdá àmọ́ ìrìn àjò tá à ń rìn ká tètè jára mọ́ ká má jẹ́ kí ẹnikẹ́ni kí wọ́n fohunkóhun kan fi tàn wá jẹ àbí kí wọ́n fi ọ̀rọ̀ tútù kankan kan fi tàn wá jẹ. Ara ìdí ẹ̀ tèmi fi ń sọ bẹ́ẹ̀ òun ni a fi ń hanra wa tá à ń gbọ́ yìí. Now nínú àwọn ọ̀rọ̀ tó ti sọ kọjá sẹ́yìn títí débi tá a dé dúró yìí ó ti sọ oríṣiríṣi. Ó ti sọ̀rọ̀ débi wípé wọ́n ń pàṣọ làwọn ń fẹ́ gangan kò kí ń ṣe Buhari.
ó dẹ̀ sọ díẹ̀ táwọn fi ń fẹ́ Kwankwaso. Ibi tó wá sọ̀rọ̀ dé ní ìsìn, ó ní àwọn ti sọ wípé ìgbà táwọn gba agbára àwọn máa dí pẹ̀lú Ìgbò, wípé gbogbo nǹkan tí Ìgbò fi ń ṣe ọrọ̀ ajé, tí wọ́n fi ń jẹ́ èèyàn tó ń jọ wọ́n lójú, tí wọ́n fi ń ṣakọ, àwọn máa bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Àwọn á wá di pé àwọn làwọn máa ṣe fúnra àwọn, wípé ìyà máa jẹ àwọn ẹ̀yà Ìgbò nítorí wípé kí ni wọ́n fi ìyà jẹ àwọn nígbà tí Jonathan wà ńbẹ̀. Léyìí tọ́pọ̀lọpọ̀ wa mọ̀ pé kò fi gbogbo ara rí bẹ́ẹ̀, irọ́ wà nínú ọ̀rọ̀ yẹn. Nígbà tó bá yá gan síwájú sí i, mo lè mú mọ́rọ̀ sìn kó kàn jẹ́ pé àwọn èèyàn máa gbọ́ létà ni, sódà àníwulẹ̀ dá dúró bẹ̀ mọ́. Ẹ gbọ́ níbi tó ti ń sọ pé ní ìgbà tí Jonathan wà lórí ìjọba, wípé wọ́n ń mú àwọn èèyàn àwọn ní ilẹ̀ Ìgbò, léyìí tí gbogbo wa tá bá flashback a máa rántí nígbà yẹn. Wọ́n ń mú àwọn Haúsá Fúlàní káàkiri tí wọ́n ń gbìyànjú láti yọwọ́ ilẹ̀ Ìgbò, tí wọ́n dẹ̀ ń kó àwọn nǹkan ìjà olóró dání. Ṣùgbọ́n ọ̀gbẹ́ni Shettima yìí ń sọnù fọ́nrán yìí, ó ní àwọn tí wọ́n mú yẹn, ó ní wọ́n lọ ń ṣà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ó ní wọ́n ń ṣà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n wá kó wọn jọ, wọ́n wá tó bí 400. Wọ́n wá ń show wọn pé wọ́n wá pè wọ́n ní terrorist. Wípé wọ́n pè wọ́n ní terrorist, wọ́n pè wọ́n ní bandit, wọ́n pè wọ́n lórúkọ tí wọ́n jẹ́. Wípé wọ́n label wọn ni pé innocent people ni wọ́n lọ ṣà káàkiri, wọ́n wá kó wọn jọ, wọ́n wá pé bí 400. Wọ́n wá ń fẹ̀sùn kàn wọ́n pé wọ́n fẹ́ wá kógun ja ilẹ̀ Ìgbò ni. Ó wá tẹ̀síwájú létà, ẹ ṣì máa gbọ́ bẹ̀ yẹn nínú fọ́nrán ẹ̀, ṣùgbọ́n torí ká má tún padà dá dúró bẹ̀ yẹn, màá sọ mọ́ gbogbo ẹ̀ ń sìn. Ó dẹ̀ jẹ́ ibi tí mo fẹ́ jẹ́ ká ṣàkíyèsí gangan. Ó jẹ́ kókó ohun tó mú mi wá pé mo máa tún pe àkíyèsí wa sí fọ́nrán ẹ̀ lẹ́ẹ̀kan sí. Ibẹ̀ la dé dúró tí mò ń sọ lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ kí gbogbo wa ká farabalẹ̀ ká tẹ́tí. Ẹni tó bá jẹ́ pé ó ti jáde kúrò lórí ètò tẹ́lẹ̀, ẹ pè wọ́n padà kí wọ́n wá gbọ́ àárín ìdáadáa. Ìdí tí wọ́n fi ní láti tètè, èyí tó nínú wa ká sán ṣòkòtò wa kó le. Èyí tó jẹ́ obìnrin, ẹ mú ọ̀já yín tí lẹ máa fi ń pọn ọmọ ẹ̀yìn abiyamọ, ẹ mú báyìí kẹsàn gírí pé àkókò ní ìjáfara máa léwu. Nítorí pé kí ni, ẹ bira yín léèrè gbogbo nǹkan tẹ́ ẹ gbọ́ tó sọ nínú fọ́nrán yìí tó láwọn máa fojú àwọn ọmọ Ìgbò yìí fún nǹkan tí wọ́n ṣe fún àwọn èèyàn àwọn. Ilé tó ní wọ́n parọ́ mọ́ pé wọ́n lọ ń ṣà wọ́n káàkiri lẹ́yọ kọ̀ọ̀kan ni. Wọ́n wá kó wọn jọ, wọ́n wá fíìmù, wọ́n wá pọ̀ bí 400. Wọ́n wá sọ pé terrorist ni wọ́n. Ilé táwa mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Wọ́n mú àwọn èèyàn yẹn pẹ̀lú nǹkan ìjà olóró ni. Wọ́n dẹ̀ ń show wọn bọ́n ṣe mú wọn. Ó wá ní àwọn wá promise wọn pé wọ́n máa jẹ̀yà ẹ̀ṣẹ̀ gbogbo nǹkan tí wọ́n ṣe yẹn o. Ó padà wá sọ fún Ìbíkúnlé Amósùn. Ó ní ṣé wọ́n máa jẹ̀yà ẹ̀ṣẹ̀ yẹn báyìí? Ẹ jẹ́ kémi àti yín ká bira wa báyìí. Kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò lọ́wọ́lọ́wọ́ báyìí? Ṣàṣàmà ní ìdílé tó wà nílẹ̀ Ìgbò tó jẹ́ pé wọn ti sunkún kọjá lórí ọṣẹ́ tí àwọn èèyàn wọ̀nyí tán ti fi ṣe wọ́n. Tó jẹ́ pé ìgbà tó yá gan tán tún dàbí ọ̀rọ̀ pé òkè káwọn èèyàn máa sọ pé ìjọba ló lọ ń kógun jà wọ́n gbogbo ìgbà tí wọ́n ń kó àwọn sójà ọbẹ̀ pé wọ́n lọ mọ́ wọn dàbí ọgbọ́n. Àtúnbẹ̀rẹ̀ sí gbọ́ ọ̀nà gọ́ọ̀mẹ̀ntì here and there. Wọ́n sọ fún àwọn láwọn ẹ̀yà Ìgbò. Èmi ò support anybody o. Ó ṣeé ṣe ká rí lára àwọn ọmọ ẹ̀yà Ìgbò kọ̀ọ̀kan tán jẹ́ ọmọ àlè tí wọ́n ṣerúṣẹ́ láabi yìí lóòótọ́, tí wọ́n ń ṣiṣẹ́ fólóṣèlú. Gbogbo ẹ̀ náà kò ní ṣe lẹ́yìn olóṣèlú, orí olóṣèlú náà ló máa délé. Wọ́n wá kó àwọn èèyàn kan jọ. Mo rántí nígbà náà kí gbogbo rògbòdìyàn tó débi tó dé yẹn, nígbà tí àwọn ọmọ Ìgbò ń pariwo IPOB Biafra. Ìkan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wọn jáde báwa náà ṣe máa ń jáde. Ó lóun gbọ́ intelligent information kan báwa náà ṣe máa ń gbọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ó lóun gbọ́ pé àwọn gómìnà kan ti ṣèpàdé, wọ́n ti kóra wọn jọ, wọ́n láwọn fẹ́ pa gbogbo àwọn tó ń pariwo Biafra, àwọn fẹ́ pa wọ́n lẹ́nu mọ́. Wípé wọ́n náà ti lọ kó àwọn èèyàn kan jọ síbì kan, wọ́n ti ń train wọn, wọ́n máa kóbọn fún wọn pé wọ́n dẹ̀ ní ó ṣeéṣe wọ́n máa jáde, wọ́n á máa ṣe àwọn iṣẹ́ láabi, wọ́n á máa ṣe nǹkan tí ò dáa, wọ́n á máa sọ pé àwọn tó ń pe IPOB Biafra àwọn ni wọ́n ń ṣe é. Wípé fún ìdí èyí ìjọba wa declare pé tó bá ti rí wọn, tó bá ti pe rẹ̀ ní IPOB kan máa mú wọn. Èròǹgbà yẹn ó lọ pẹ̀lú nǹkan tí Shettima ń sọ nínú fọ́nrán yìí pé ẹ̀yà Ìgbò wọ́n máa jìyà gbogbo nǹkan tí wọ́n ṣe tí wọ́n mú ọmọ ìyá àwọn. Ara èròǹgbà wọn ni.
wọ́n wá kàjó àwọn olóṣèlú kan nílẹ̀ Ìgbò, wọ́n kó wọn sábẹ́, wọ́n wá jọ ṣiṣẹ́ pọ̀. Ẹ rántí pé nígbà kan lára àwọn tó ń pè ní ọ̀nà gọ́ọ̀mẹ̀ntì ìgbà tó ń mú nǹkan tó ṣe ojú ẹ̀, àwọn èèyàn identify pé mẹ́mbà SSS ni, wípé ara àwọn SSS ni arákùnrin yìí. Báwo ló ṣe máa wà lára àwọn ọ̀nà gọ́ọ̀mẹ̀ntì? Ìgbà tó dẹ̀ tún yá wọ́n máa wọn kan táwọn kan ń claim wípé ara àwọn ọmọ Ìgbò tó ń pariwo IPOB lélẹ̀, táwọn kan dẹ̀ tún jáde wípé no, eléyìí ń ṣiṣẹ́ fólóṣèlú ni, kò ń ṣe ara wa. Ọ̀rọ̀ yẹn wá di iṣu ata yanyan. Àmọ́ ìwọ tí ọ̀rọ̀ Nàìjíríà bá ti yé, gẹ́gẹ́ bí orin tèmi láìkí máa play fún gbogbo wa ń gbà gbogbo gbà, orin olóògbé Odòláyé Àrẹ̀mú, ó ní Nàìjíríà ẹni ó gbọ́n mẹ́ni ó gbọ́n, ẹni ó gọ̀ ni ò mọra wọn, àmọ́ béèyàn bá sọ fẹ́ni tó gọ̀ yóò dìjà. Ẹ jẹ́ kí gbogbo wa ká gbọ́n ká mọra wa. Ẹ má jẹ́ ká bá wọn tí wọ́n ló gọ̀ tí ò mọra wọn yẹn tán ní ta bá sọ fún wọn yóò dìjà. Ẹ má jẹ́ ká bá wọn yẹn tò. Ẹ jẹ́ káwa náà tò sára àwọn tó gbọ́n. Oríyá kan tó jáde lẹ́nujọ́ mẹ́ta tó ń sọ̀rọ̀, tó ń pariwo, tó ń bù kan lára wa, tó ń sọ oríṣiríṣi. Ìgbà tí àyẹ̀ máa sọ̀rọ̀ òpònú tó máa run mí nínú, ó ní gbogbo wa kọ́ la wáyé láti lówó, lọ́lọ́run ò dá gbogbo wa láti lówó. Who is she ta lòun láti máa sọ? Ṣé Ọlọ́run ló rán sí wa láti sọ fún wa pé òun ò dá gbogbo wa ká lówó? Ṣé Ọlọ́run pé òun síbì kan sọ fún pé òun dá àwọn nǹkan kan wá máa jìyà ńlé ayé ni? Àmọ́ àwọn kan láàrin wa táwọn bá ti ń rí tọ́rọ́kọ́bọ̀, tán ti ń rí nǹkan tele jẹ lábẹ́ tébù olóṣèlú, gbogbo ọ̀rọ̀ burúkú ni ó máa jáde ń gbòòrò ẹnu wọn. Gbogbo nǹkan tó bá wù wọ́n ni wọ́n máa sọ sáwa tá bá ní kò yẹ kó rí bẹ́ẹ̀, kò bójú mu. Ọ̀rọ̀ tíṣẹ̀ tí màá wá sọ, ó ní ìyà ẹ̀ṣẹ̀ tí àwọn Ìgbò ṣẹ̀ bí wọ́n ṣe ń mú àwọn èèyàn wọn tí wọ́n ń pè wọ́n ní terrorist, ó lò ní wọ́n ń jẹ lọ́wọ́ yẹn. Ẹ jẹ́ wá bring it home here my brother. Gbogbo eré tí mò ń sọ yìí wọ́n sì máa gbọ́nu fọ́nrán yẹn, so àní need láti stop ẹ̀ mọ́. Now, ó wá ní wọ́n máa jìyà ẹ̀. Èmi àtẹ̀yin nílẹ̀ tó mọ́lé ní bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣé àwọn ẹ̀yà Ìgbò ṣé wọ́n ń jẹ ìyà yẹn lọ́wọ́ báyà bí wọ́n máa jẹ? Wọ́n ń jẹ, wọ́n mú mi le. Wọ́n ń jẹ, wọ́n mú mi le. Ṣé ọmọ ọlọ́mọ ọmọbìnrin yẹn tí wọ́n lọ gbé tí ò ṣe nǹkan kan, tí wọ́n gbé tán lọ gbé sí àgọ́ ọlọ́pàá kan tí gbogbo àwọn ọlọ́pàá tó wà ńbẹ̀ ń bá sùn, tán ní kó máa dáná, kó máa pọnmi fún wọn, kó máa gbálẹ̀, tán parọ́ ọmọ tán ní ara àwọn IPOB terrorist ni, kó tó di pé ṣé àwọn ọmọ yẹn wọ́n padà lọ kóòtù, ọmọ yẹn wí ní ẹjọ́ because ọmọ yẹn ò mọ nǹkan kan. Wọ́n kàn gbé ọmọ yẹn lójú títì ní ọmọbìnrin bóyá 20-something years old. Gbogbo àwọn ọlọ́pàá yẹn wá gbé wọn lọ ń bá sùn. Àtèmi àti wọ́n tá a jọ jókòó tá a jẹ́ ẹ̀yà Yorùbá lẹ́nu mi wá dẹ́rù bà wá o. Mò ń pe àkíyèsí wa sí ewu tó wà níwájú wa tá a tètè ní láti sá fún, tá a ní láti yàgò fún ní kíákíá. Nítorí ohun tíṣẹ̀ tí màá sọ nínú fọ́nrán yẹn tó ní wọ́n ṣe sí àwọn ẹ̀yà òun, ó ti ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá o, ẹ má jà tanra wa o. Pàápàá jùlọ lẹ́nujọ́ mẹ́ta, ẹ rí i pé bí wọ́n ṣe ń kó wọn níbi 400 ni wọ́n ń kó wọn níbi 200 lọ́yọ̀ọ́, lẹ́kọ̀ọ́, ní Ògùn, ní Kwara. Wípé ẹ wo àwọn èèyàn tí wọ́n fẹ́ kó wọlé tí wọ́n kó sínú tírélà, ẹ wo nǹkan tán kó dání. Ṣé rò pé Musẹ̀ tí máa dùn ni? Ó fọwọ́ lẹ́rọ̀ ń wò yín ni. Bó ṣe bá Ìbíkúnlé Amósùn sọ̀rọ̀ ńjọ́ kìíní àná, ó ti ń bá àwọn kan náà sọ̀rọ̀ lọ́wọ́ báyìí pé ẹ máa wò wọ́n, ìyá rẹ̀ ó jẹ wọ́n. Ẹ máa wò wọ́n, ìyá rẹ̀ ó jẹ wọ́n. Àgbẹ̀sẹ̀ ẹ̀ lára wọn, àwọn brọ́dà wa ni wọ́n ń kó yẹn. Wọ́n ò ṣe nǹkan kan. Wọ́n kàn ń parọ́ mọ́ wọn ni, bó tiẹ̀ jẹ́ pé ojú gbogbo wa lórí. Bó tiẹ̀ jẹ́ pé òun náà mọ̀. Ẹ bira yín léèrè. Tí wọ́n bá ti lè máa parọ́ ojúkorojú fún yín, ohun tó ṣẹlẹ̀ tí gbogbo wa rí báyìí, tí bọ́ǹbù dún gbà ò, tí àìmọye àwọn ọmọ skul fara pátá rí, tí àwọn náà rí fídíò tí ò ṣe Photoshop, tán lè máa sọ fún yín pé bọ́ǹbù ò dún, wípé gas cylinder ló explode nínú ṣọ́ọ̀bù wẹ́dà, pé kódà wẹ́dà yẹn ti kú. Ìgbà tọ́lọ́run dẹ̀ mú wọn, wẹ́dà tún jáde, wẹ́dà lóhun rèé o, òun ò kú o, òun ò kì í lo gáàsì nínú ṣọ́ọ̀bù òun o, iná lòun máa fi ń wẹ́ẹ̀dì. Ẹ mọ̀ pé wọ́n sì jáde, wọ́n sì ń ágì, wọ́n ní irọ́ ni wẹ́dà ń pa. Irú àwọn èèyàn yẹn lẹ̀ ń dì pẹ̀lú. Ẹ wo gbogbo irọ́ tí wọ́n ti pa fún wa sẹ́yìn, ẹ wò yìí tí wọ́n ń pa fún wa lọ́wọ́. Àwọn olóṣèlú máa jáde, wọ́n á ní ẹ má dáhùn gbogbo nǹkan tán sọ yẹn irọ́ ni. Àmọ́ ó kù sọ́wọ́ èmi àtẹ̀yin bá a ṣe ní jẹ́ kí aburú ìkóṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ wò ó, kánnakánná tó na ọmọ ẹ̀gà lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. A fẹ́ akọ̀, àwa àti àwọn Ṣẹ̀tìmá kì í ṣọ̀rẹ́, a lè jọ̀rẹ́ láéláé.
wọ́n kàn fẹ́ fọgbọ́n dé ipò agbára tí wọ́n ń wá kan tó wá padà wá kọjú sí wa pé ẹ ti rò pa àgọ́ ni. Wọ́n ń bọ̀ wá bá wa o. Ọ̀rọ̀ àná wọ́n ń bọ̀ wá sọ di bá mi mọ́ wa lọ́wọ́ tá a bá tètè dára mú tá a gbé dání ká tètè bá titi wa lọ ká kúrò láàrin wọn. Èmi ò fẹ́ kí aburú yìí kó jálù wá lójijì. Mi ò dẹ̀ fẹ́ kí aburú yìí kó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Òun ni mo ṣe ní màá padà sọ̀rọ̀ lórí fọ́nrán yìí. Nítorí pé a pe àkíyèsí mi sí, a mú ẹ̀mí mi lọ́bẹ̀. Pàápàá jùlọ lẹ́nujọ́ mẹ́ta tí wọ́n bẹ̀rẹ̀ sí mú àwọn èèyàn wọ̀nyí ní ilẹ̀ Yorùbá bí wọ́n ṣe fẹ́ máa yọ́ wọlé. A wá pe àkíyèsí mi sí pé ohun tí wọ́n ń ṣe yìí inú Ṣẹ̀tìmá ò dùn sí o. Inú àwọn ẹ̀yà Haúsá Fúlàní kò dùn sí o. Wọ́n máa rán ró o. Wọ́n dẹ̀ ti ń nọ́ọ̀sì ẹ̀ nínú báyìí, wọ́n ti ń plan ẹ̀ bí wọ́n ó ṣe ṣe. Jẹ́ mọ̀ pé ọ̀rọ̀ titi wọn, àwọn ò ń dúró de pé ìgbà tí nǹkan máa late. Before kí nǹkan tó ṣẹlẹ̀, àwọn ti máa ń plan ahead. Ẹni tó fẹ́ ṣiṣẹ́ láabi ni wọ́n máa ń ní plan A, B, C. Kódà wọ́n á ní D, wọ́n á ní E pé tẹ́lẹ̀ ò bá wọ́ọ̀kì, á sáré gbélé ìwọ̀, á sáré gbélé ìwọ̀. Wọ́n bá dẹ̀ ṣe ń lo gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni wọ́n tún ti ń fọ́máàtì míì kalẹ̀. Wípé gbogbo eléyìí tá à ń ṣe gan tí ò bá wọ́ọ̀kì, èwo ló tún máa kàn tá a máa tún gbé wọlé. That is why tẹ́ ẹ rí wọn pé ojoojúmọ́ à ń gé wọn lọ́wọ́, wọ́n ń bọ̀ ká ni. Because they are always trying to plan ahead of us. Àwa làwa ń finú kan fọkàn kan ṣe pé èmi tí mo sọ̀rọ̀ ẹ̀ mo ti jókòó nídìí pé Nàìjíríà ti gbogbo wa ni rí. Mo ti bá wọn kọrin yẹn dáadáa, mo ti jó sí. Wọ́n ti invite mi sórí ètò rí bí 3 years ago. Tó ń bi mí pé ṣé mo rò pé Nàìjíríà ṣe é tò àbí kí wọ́n túká. Mo wà nínú àwọn tó dúró pé ó ṣe é tò, ẹ má jà túká. A kàn nídìí láti wá àwọn orí tó dáa ni. Èmi yẹn ni mo jókòó wájú yín lénìí tí mo sọ fún yín. Gbogbo ẹnu ni mò ń fi ń sọ, ojú mi rèé, mi ò sápamọ́ sọ. Nàìjíríà ò ṣe é tò mọ́, ó ti túká pátápátá. Ṣé ti gbèsè tó wà ńlẹ̀ tí ò ṣe é san mọ́ lẹ fẹ́ sọ ni? Because ẹ má tanra yín o, tẹnikẹ́ni bá ní gbèsè yẹn ṣe é san. Gbèsè yẹn ò ṣe é san mọ́. Tí dẹ́ ṣe pé bóyá wọ́n jẹ gbèsè, wọ́n fi ṣe nǹkan sílùú tó rọ gbogbo èèyàn lọ́rùn táni ó yá ẹ jẹ́ kí gbogbo wa rọ san. No. Àwọn kan ló pin mọ́ra wọn lọ́wọ́ tí wọ́n kó sápò. Ìgbà tán pin sápò tán kó mọ́ra wọn lọ́wọ́ tán tó tún sún wọn, wọ́n tún wá kó wọn lọ fi ń tú Niger Republic ṣe. Èèyàn kan pè mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ní Michaela, ó ní very soon àwọn èèyàn wa máa rìnrìn àjò lọ Niger Republic lọ gbafẹ́. Ẹ máa lọ ṣe trip bẹ́ẹ̀ ṣe ń lọ sí Dubai. Very soon ẹ máa bẹ̀rẹ̀ sí máa ṣerú trip yẹn lọ sí Niger Republic. Because wọ́n ń kó owó yín àti nǹkan àlùmọ́nì yín báyìí. Wọ́n ti fi ń build Niger. Wọ́n fẹ́ sọ Niger di Dubai. Ẹ wàá tún máa mú nínú owó yín, nínú ogún yín, nínú wàhálà tẹ́ bá ṣe. Ẹ fi máa take trip lọ sí Niger Republic. Pé wọ́n ní ìlú yẹn dáa gan. Owó tán tẹ̀ kó nínú ìlú tí yín tẹ́ ti ń kó yẹn tí ò dáa yẹn. Lórí ilẹ̀ Yorùbá yín tí ò dáa yẹn. Ó ní wọ́n lọ fi ń tú ìlú titi wọn. Because ibi táwọn ti wá nìyẹn, most of them. Inú mi dùn níjọ́ kan gbà tí mo ń gbọ́ program Brekete family. Ó wá sọ statement kan. Ẹni tá a sọ Haúsá lòun náà o. Ó ní ṣé àwọn ò mọ bó ṣe ń lọ ni? Ó láwọn mọ̀.